There is no land called Nigeria. There is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves. We are not Nigerian. Okay, where is Nigeria where is the land called Nigeria? What is the Nigerian language? We are nations that had been forced together to live in one pathetic country. So anybody who goes there today to say pray for Nigeria, that person is just deceiving himself, because the people who want to be that Nigeria had not sat down to agree if they want to be. Gbogbo pátápátá lórí ètò tí alẹ́ tòní, Elédùmarè lọ́jọ́ tòní kò ní fi gbogbo sílẹ̀. Ojú tó ń wò ọdún yóò ní fọ́, etí tó ń gbọ́ etí yóò ní di. Gbogbo ọwọ́ tó pín tòtò láìkè tó ọwọ́ yín ẹ̀ lè fi gbọ́ wọn sí láṣẹ Elédùmarè. Mo kẹ́yìn ìyá bẹ́ẹ̀ náà mo kẹ́yìn bàbá. Ẹ má gbàgbé lórí àwọn ọ̀rọ̀ tá ti sọ sẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Inú ẹ̀ náà láti fẹ́ padà sí lálẹ́ yìí fún wa. Lórí nípa àmọ́ pé àwọn kan ti gbọ́ lórí GMO, bọ́ lórí ọ̀rọ̀ mosquito tó ń jẹ àwọn ènìyàn. A lot of people nǹkan tó ń ṣẹlẹ̀. Wàá máa gbé àwọn fídíò kan wá bá wa ní alẹ́ tòní. Ẹ má wàá gbàgbé láti bá wa pín tó yẹn, láti bá wa ṣí ètò yìí. Mo kílẹ̀ kan sí mo kí ìyá wa mrsmudupeonitirimkoabiola tó ń ṣiṣẹ́ takuntakun. Bẹ́ẹ̀ náà mo tún kí bàbá wa olóyè bàbá wa Mobọ́lájí Akínọlá ọmọkọrẹ́. Mo dẹ̀ kí bàbá wa Black Lion. Elédùmarè lọ́jọ́ tòní kò ní fi wálẹ̀. Ọjọ́ ti tòní jẹ́ ọjọ́ kejì nínú oṣù kẹsàn-án ọdún 2025 ní ọjọ́ ti tòní. Tẹ̀sí wá ń wọlé, ẹ bá wa pín ètò, ẹ bá wa like ètò yìí. Mo kí ìyá wa Bíbí, mo kí bàbá wa Honorable Olúṣọlá àti bàbá wa Mickey Bass àti ìyá wa Tèmíjé. Mo dẹ̀ kí bàbá wa Sunday, mo kí yín. Bẹ́ẹ̀ náà ni mo tún kí bàbá wa Ọlá Clinic. Gbogbo wọn pátápátá àtàwọn tó máa ń ṣe ètò tó máa like ètò, gbogbo yín pátápátá mo kí. Mo kí gbogbo àwọn mídíà wa náà. Ilé àtọ̀nà wọn ní dàrọ̀ tó máa sọ tó máa bọ́ máa ráyé nínú Elédùmarè ní fi sí wọn lẹ́nu. Bẹ́ẹ̀ náà ni mo wá kí bàbá wa Hades, Elédùmarè lọ́jọ́ tòní kò ní fi àwọn náà sílẹ̀. Nígbà kòkò lálẹ́ òní, because ó ní kọ̀tà fẹ́ pílè tó gùn púpọ̀. Má wàá bínú tí bá pílè gbogbo nǹkan tó yẹ ká pílè ní alẹ́ òní. Ẹ má fi ṣe bínú tí ọjọ́ tèmi ṣe rí nìyẹn. Lẹ́ẹ̀kan sí mo kí wa lórí ilé lálejò lọ́mọdé àti lágbàlagbà. Ẹ má bá mi kálọ náà lórí ètò yìí. Ẹ ṣé gan. God bless. So Nigeria is a country made out of 3 groups of people. You know, last time I told you that I never forget Nigeria. So I have to tell you more about Nigeria to show you that I will never forget Nigeria. You love them so much. Yes. So Nigeria is a country made out of 3 groups of people. The Hausas, the Yorubas, and the Igbos. Yeah. The 3 major groups in Yeah, Nigeria. the 3 major groups in Nigeria. I wonder, in the 19th century, when Flora Shawn, the British journalist, named Nigeria. Which year was that? It was 1897. Yeah, exactly. In 1897, that's when Flora Shawn named Nigeria. So I wonder what was the name of Nigeria before being named Nigeria. I also wonder. So we ask our brothers from Nigeria. Yeah, we shall ask our brothers from Nigeria. Thank you. You're welcome. Ẹ má ti jẹ́ kó ẹni sùúrù. Ẹni sùúrù bàbá. Ẹ jẹ́ sáré pè é bàbá. Àṣà wa dára, àṣà wa rẹwà, ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Àṣà wa dára, àṣà wa rẹwà, ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Àṣà wa dára, àṣà wa rẹwà, ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Àṣà wa dára, àṣà wa rẹwà, ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Òrìṣà tẹ́nìyàn bá ń bọ̀ tí kò bá fi hàn ọmọdé, ó dájú pé
òrìṣà yẹn kò ní pẹ́ rárá. ọ̀làjú ló dé o ló mú gbogbo dorí kodò. ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. òrìṣà tẹ́nìyàn bá ń bọ̀ ara tí kò bá fi ọmọdé o. ó dájú pé o òrìṣà yẹn kò ní pẹ́ rárá. ọ̀làjú ló dé o ló mú ohun gbogbo dorí kodò. ẹ jẹ́ ká káwọn ọmọ wa àní láṣà wa. àṣà wa dára àṣà wa rẹwà. ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. àṣà wa dára àṣà wa rẹwà. ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. èdè wa dùn láti sọ bẹ́ẹ̀ ló rọrùn láti gbọ́. ká ṣètọ́jú àlejò ńkọ́ lára àṣà wa tó dára ni. ìdọ̀bálẹ̀ ní tọkùnrin wa ìkúnlẹ̀ ní tóbìnrin. ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. èdè wa dùn láti sọ bẹ́ẹ̀ ló rọrùn láti gbọ́. ká ṣètọ́jú àlejò ńkọ́ lára àṣà wa tó dára ni. ìdọ̀bálẹ̀ ní tọkùnrin wa ìkúnlẹ̀ ní tóbìnrin. ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. àṣà wa dára ó dára àṣà wa rẹwà ó rẹwà gẹ́gẹ́. ẹ jẹ́ ká káwọn ọmọ wa ẹ jẹ́ ká kọ́ ọmọ wa láṣà wa. ká má fèdè lédè òde wa rẹ o. àṣà wa rẹwà ẹ jẹ́ ká káwọn ọmọ wa ẹ jẹ́ káwọn ọmọ wa láṣà wa. àti bùbá ní tiwa kẹ̀mbẹ̀ àti ṣòkòtò. káwé gèlè kó dúró lórí kágẹ́fìlà kórí ẹni wú. dàṣíkí ń bẹ nínú aṣọ wa àrán àtòfì ò bẹ́yìn o. ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. ìró àti bùbá ní tiwa kẹ̀mbẹ̀ àti ṣòkòtò. káwé gèlè kó dúró lórí kágẹ́fìlà kórí ẹni wú. dàṣíkí ń bẹ nínú aṣọ wa àrán àtòfì ò bẹ́yìn o. ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. àṣà wa dára àṣà wa rẹwà. ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. àṣà wa dára àṣà wa rẹwà. ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. ká sùn rárá kákéwì ńkọ́ ṣebí lára àṣà wa ni. ìjálá ẹkún ìyàwó ńkọ́ lára àṣà wa tó dára ni. ijó wa ṣáá ní bàtà o ọlọ́jọ́ àtàgídìgbò. ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. ká sùn rárá kákéwì ńkọ́ ṣebí lára àṣà wa ni. ìjálá ẹkún ìyàwó ńkọ́ lára àṣà wa tó dára ni. ijó wa ṣáá ní bàtà o ọlọ́jọ́ àtàgídìgbò. ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. torí àṣà wa dára ó dùn àṣà wa rẹwà ó jọ wá lójú. ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. àṣà wa dára àṣà wa rẹwà. ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. àṣà wa dára àṣà wa rẹwà. ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. àṣà wa dára àṣà wa rẹwà. ẹ jẹ́ ká káwọn ọmọ wa láṣà wa. Yorùbá ló ní apá kan Benin Republic, Yorùbá ló ní apá kan Togo, Yorùbá ló ní apá kan Abidjan tó fi mọ́ etí kan ní ilẹ̀ Ghana. tó jẹ́ pé Aláàfin tilẹ̀ Yorùbá ọba ìlú Ọ̀yọ́ ló ń darí tó sì ń pàṣẹ fún wọn. ṣé ẹ ò gbàgbé ọ̀rọ̀ aṣòfin Bìrìtìkó? ọ̀nà ló jìn ló jẹ́ kí n mú ní kéékèèké. ní kúkúrú bí Yorùbá ti bọ́ sí oko ẹrú ìgbàlódé àwọn Bìrìtìkó lẹ́gbọ̀n pábánbárì nítorí ètò ìlànà ohun ẹ̀kọ́ ìmọ̀
àti ọ̀làjú tí Yorùbá ti ní kí àwọn òyìnbó tó dé ń kọ wọ́n lóminú wọ́n sì ti sọ wípé bí àwọn ṣe kán Yorùbá léegun ẹ̀yìn làwọn ń wá. ẹ jẹ́ kí n sọ kíní kan kó yé eyín dáadáa gbogbo ọmọ Yorùbá. àwọn bìrìkó ti rí Yorùbá gẹ́gẹ́ bí ẹ̀dá tó lajú tó ní ìmọ̀ tó ní òye torí pé irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ yóò ṣòro láti jẹ gàba lé lórí. ìdí nìyí tí wọ́n fi da Yorùbá pọ̀ pẹ̀lú Fúlàní àti Haúsá mọ́ Ìgbò. àwọn 6 péré ni wọ́n ti ọwọ́ bọ ìwé àti ìṣepapọ̀ ọ̀hún. ìlú Sùngẹ́rù tó wà ní ìpínlẹ̀ Niger lónìí ni ìjókòó náà ti wáyé torí pé ibẹ̀ ni àwọn òyìnbó bìrìkó fi ṣe ibi àṣẹ ìjókòó wọn láti ọdún 1902 títí dé 1916. àwọn 6 tí wọ́n ti ọwọ́ bọ ìwé àṣepọ̀ fún 100 ọdún náà nìyí léyìí tó jẹ́ wípé àṣẹ ìtọwọ́pọ̀ náà fún wọn ní àǹfààní àti ṣepọ̀ fún 100 ọdún péré. lẹ́yìn 100 ọdún orílẹ̀-èdè tó bá fẹ́ lè kọ ìbáṣepọ̀ pẹ̀lú Nàìjíríà. ní èdè kúkúrú tí a kì í gbọ́n tó ẹni tí ń tan ni ìwé àdéhùn tí wọ́n tọwọ́ bọ̀ ìwé àdéhùn títa Nàìjíríà fún Bírítíkò ni o. àwọn tí wọ́n jókòó lọ́dún náà nìyí His Imperial Majesty Ọládìgbòlù ọba Aláàfin tilẹ̀ Yorùbá tí wọ́n sọ di Aláàfin ìlú Ọ̀yọ́. His Royal Majesty Mataurera Isakin Mùsùlùmí Sultan of Sokoto Sakitoyi Àjàsá agbẹjọ́rò lòun. Usman Dam Majey tó padà wá di Emir àti ìlú Kano òun lẹ́nìkẹ́ni tó wà lórí ìjókòó. His Royal Majesty R. Enshaw Obong tìlú Calabar. Shehu Ọ̀bọ̀rọ̀nú Alhaji Abubakar. àwọn 18 ló wà lórí ìjókòó lọ́dún ọ̀hún. 6 tó jẹ́ ọmọ Nàìjíríà nù. àwọn 22 tó kù ọmọ Bìrìtíkò ni wọ́n. bí ọmọ Yorùbá ṣe wọ inú oko ẹrú ìgbàlódé tí àwọn Bìrìtíkò lẹ gbọ́hùn. ẹ ṣáà máa fi làákàyè bá mi bọ̀. nígbà tí wọ́n so wá pọ̀ tán ní ọdún 1914 ní ọdún 1951 ní àwọn òyìnbó pín Nàìjíríà sí region 3: Western Region, Eastern Region, Northern Region. àǹfààní dé fún ẹlẹ́yàmẹ̀yà láti ṣe ìjọba lórí ara wọn. Western Region ti àwọn ọmọ Yorùbá ni, Eastern Region ti àwọn Ìgbò ni, Northern Region ti àwọn Fúlàní Haúsá. àsìkò kíkó àwọn yóò ṣe ìjọba ara wọn. kíá ni àwọn ọmọ Fúlàní rọ́wọ́ inú ẹgbẹ́ MPC tí wọ́n sì ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ wọn. ọ̀rọ̀ kò rújú fún Eastern Region rárá. gbọ̀ngbọ̀n ni àwọn Ìgbò dúró ti ara wọn nínú ẹgbẹ́ wọn. tí ọmọ aládé ọmọ káàrọ̀ òjíire nìkan ló jọni lójú púpọ̀. àwọn ọmọ Yorùbá bíi Adéníran Ògúnsànyà ti ìlú Ìkòròdú, Adélabú Adégòkè Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì àti àwọn aláìro àtúbọ̀tán tí wọ́n bá Azikiwe lọ fún fẹ́ kí Azikiwe tó ti lérí léka pé Ìgbò ni yóò máa ṣe olórí fún Nàìjíríà. wọ́n fẹ́ kí Azikiwe wá jẹ́ premier fún Western Region. wọ́n fẹ́ kí ọmọ Ìgbò wá bá wa ṣe olórí ìjọba Western Region. ọ̀pẹ̀rẹ̀gun orí ìrókò ojú ọdẹ dá. Chief Ọbáfẹ́mi Jeremiah Awólọ́wọ̀ ọkọ̀ dídé olú pẹ̀lú gbogbo ọmọ ẹgbẹ́ AG bá pètèpèrò ara wọn pọ̀. wọ́n bá sopọ̀ pẹ̀lú Ìbàdàn People's Party láti lè fi ẹ̀yìn àwọn tí kò fẹ́ kí Yorùbá gbérí lélẹ̀. ní January 1952 ẹgbẹ́ Action Group ló ní ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ nínú ilé ìgbìmọ̀ asòfin. Awólọ́wọ̀ ni olórí ẹgbẹ́. ikú Bọ̀dé Thomas ló sì fún Akíntọ́lá ní àǹfààní àti jẹ igbákejì Awólọ́wọ̀. ẹgbẹ́ tó sì ní ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ nínú ilé ìgbìmọ̀ asòfin yóò jẹ́ olórí ìjọba bí Chief Ọbáfẹ́mi Jeremiah Awólọ́wọ̀ ṣe di olórí ìjọba Western Region lẹ́tí gbọ́ yìí. ogun àìníṣọ̀kan tí ń ja Yorùbá ọjọ́ ti pẹ́ kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. ṣùgbọ́n mo fi ẹnu àṣẹ wípé ó ti dópin. gẹ́rẹ́ tí Awólọ́wọ̀ gba ọ̀pá àṣẹ olórí ìṣèjọba ní gbogbo nǹkan ti yí padà sí rere fún ọmọ Yorùbá. èyí ni àwọn nǹkan ribiribi àní gudugudu 7 àti yàyà 6 tí ìjọba Awólọ́wọ̀ ṣe. iléèwé ẹ̀kọ́ ọ̀fẹ́ fún 1,400 àwọn ọmọ ọ̀dọ́ wẹ́wẹ́wẹ́. èyí ló sì mú Yorùbá jẹ́ orílẹ̀-èdè àkọ́kọ́ ní ilẹ̀ Áfíríkà tó kọ́kọ́ jẹ́ aṣíwájú nínú ẹ̀kọ́. 1959 Western Region ló ní èrè oko rọ́bà tó pọ̀ jùlọ ní gbogbo ilẹ̀ Áfíríkà. pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn Lebanese ni wọ́n fi dá àwọn ibi ìgbafẹ́ àti ìwòran sílẹ̀ fún àǹfààní àti ìgbádùn ọmọ Yorùbá. Casino Cinema ní Abat Macaulay nílùú Yaba, Corona Cinema ní Ìtafájì nílùú Èkó, Queen Cinema ní Èkó Tẹ̀dó ní ìlú Ìbàdàn, Rex Cinema ní Tẹ́wọ́gboyè Street ló wà nílùú Oǹdó,
Lapa House ní Igbóṣeré ní ìlú Èkó, Western House ti Broad Street ní ìlú Èkó, 26-story Cocoa House ní ìlú Ìbàdàn, Ìkẹjà Airport Hotel ní ìlú Ìkẹjà nílùú Èkó, Rubber Plantation láti Ìkẹ́nẹ́ tó fi wọ ìlú Oǹdó. Ilé-iṣẹ́ amóhùnmáwòrán àkọ́kọ́ irú rẹ̀ ní gbogbo Áfíríkà kódà síwájú France 31 October 1959 ni wọ́n dá a sílẹ̀. Àwọn olórí orílẹ̀-èdè àgbáyé ń wá ń gba ìtọ́jú ní UCH ní ìlú Ìbàdàn. Olympic World Standard Stadium ní ìlú Ìbàdàn tá a mọ̀ sí Liberty Stadium ní ọdún 1959. Owó ìṣúná ìṣàkóso Western Region jẹ́ £55 million. Nígbà tí owó ìṣúná gbogbo Nàìjíríà lápapọ̀ jẹ́ £50 million. Ṣé rí i pé kò jọra wọn rárá. Ìjọba Awólọ́wọ̀ ló dá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásítì ti Ilé-Ifẹ̀ sílẹ̀ ní ọdún tí àwọn akẹ́kọ̀ọ́ gboyè jáde. Gírèdì wọn ṣe rẹ́gí pẹ̀lú àwọn yunifásítì tó kù lágbàáyé ni. Kò sì tí ì sí yunifásítì tó ní àgbékalẹ̀ ní gbogbo Nàìjíríà tó ti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásítì. Ẹ débẹ̀ kẹ́ lọ gan ni. Ìjọba Awólọ́wọ̀ ló ṣe títì ọlọ́dà rẹpẹtẹ, wọ́n faná rogodo, omi ẹ̀rọ aláìníye, ilé ìgbádùn rẹpẹtẹ. Western Region wá di ohun tí àwọn òyìnbó ń jowú. Western Region ti wá ń ṣe ayé ní kàyéfì. Gbogbo ohun mèremère tí Awólọ́wọ̀ ń ṣe ló ń kọ àwọn Bìrìtìkó lóminú tí ẹ̀rù sì ń bà wọ́n àti lè gbé ìjọba fún ọlọ́pọlọ pípé bí Ọbáfẹ́mi, torí pé bí idán ni gbogbo ohun tí ó ń ṣe. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ rí? Tàbí ẹ̀yin ti ẹ̀ mọ̀ pé Nigeria Embassy tó wà ní ìlú London lónìí, Western Region ló ní ilé náà. Owó orílẹ̀-èdè Yorùbá ni wọ́n fi rà á. Ọmọ Yorùbá mélòó ló ń ṣiṣẹ́ ń bẹ̀ lónìí ń dán? Mo sì ní kí n rán yín létí pé Abuja House Mansion tó wà ní Kensington ní ìlú London, Western Region, ọmọ Yorùbá orílẹ̀-èdè Yorùbá ló ní. Awólọ́wọ̀ ló rà á fún ìgbé ayé ìdẹ̀rùn fún àwọn ọmọ Yorùbá tó bá wá sí òkè òkun láti mọ̀ rí lò. Ẹ gbọ́ ná, ọmọ Yorùbá mélòó ló wà níbẹ̀ lónìí? Ẹ sọ fún mi. Àbí ẹ̀yin ò mọ̀ pé ibi tí Nàìjíríà ń lò fún àwọn alálàájì àti alálàájà tí wọ́n bá lọ sí ìlú Saudi láti lọ ṣiṣẹ́ Allah, ìjọba Awólọ́wọ̀ ló rà á fún àwọn ọmọ Yorùbá tí wọ́n bá lọ sí Saudi. Gbogbo rẹ̀ ni wọ́n ti sọ di ti Fúlàní. Ọmọ Yorùbá mélòó ló ń dé síbẹ̀ lásìkò yìí? Mo fi Elédùmarè tó ní ẹ̀mí mi búra pé gbogbo rẹ̀ pátápátá ni Yorùbá yóò gbà padà. Mo kí gbogbo wa pátápátá lórí ọ̀rọ̀ tá a fẹ́ gbọ́ ní alẹ́ òní. Ẹ jẹ́ a fi ara balẹ̀ lórí bí tí yànmùyánmú ṣe máa jẹ àwọn èèyàn. Yànmùyánmú tó máa jẹ yín kò ń ṣe original yànmùyánmú o. Mo sọ ní èdè Yorùbá ni, kò ń ṣe yànmùyánmú. A ti sọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́, a ti sọ tipẹ́tipẹ́ nígbà kan rí. Yànmùyánmú tó máa jẹ tó máa jẹ àwọn ènìyàn, wọ́n ti dà síta already. Ẹ má jẹ́ kán tán yìí, wọ́n ti wà ń ta already. Wọ́n kàn lè má ti sọ ní Orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá ni, wọ́n lè má ti máa gbẹ́nu lé ní. Ṣe mọ̀ pé wọ́n gbé GMO, wọ́n fi blindfold àwọn èèyàn, wọ́n fi blindfold àwọn èèyàn, wọn jẹ́ kẹ́ rí kúlẹ̀kúlẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ máa gbọ́ kúlẹ̀kúlẹ̀ nínú fídíò yìí. Fídíò tẹ́ fẹ́ wò yìí, ẹ máa gbọ́ kúlẹ̀kúlẹ̀ nínú fídíò tí gbogbo wa fẹ́ wò yìí. GMO, oúnjẹ tá à ń jẹ, méjèèjì ló wà nínú fídíò yìí. Ẹ bá wa pín fídíò yìí, ẹ bá wa pín ètò yìí, ẹ jẹ́ kó lọ kiri. Tẹ́ ṣe wá ń pín, tẹ́ bá ń wọlé, ẹ subscribe sórí ètò yìí. Elédùmarè kò ní fi gbogbo wa lẹ̀ o. Ilé Àtọ̀nàwọ̀ ní dàrú. Ọ̀rọ̀ tá fẹ́ gbọ́ ní alẹ́ òní, òun ni ọ̀rọ̀ kíni? Ọ̀rọ̀ tuntun ni, ọ̀rọ̀ tó ní agbára ni, ọ̀rọ̀ tó dára òun la fẹ́ gbọ́ lórí fídíò yìí. Àwọn kan lè má ti gbọ́, àwọn kan lè má ti sọ, àtútùgbélé wá fún wa. A ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo ti sọ síwájú, a ti sọ sẹ́yìn tẹ́lẹ̀, àtútùgbé wá padà. Elédùmarè kò ní fi wálẹ̀. Ẹ jẹ́ àwa farabalẹ̀ ká jọ wo fídíò yìí, ó ṣe kókó. Ọlọ́run ò ní fi wálẹ̀. Ilé Àtọ̀nàwọ̀ ní dàrú. Before we play this video, wherever this video coming out from, we give them credit on this video. Actually, the owner of this video is saying that people should share this video out. People should do what? They should share it out. He wants a lot of YouTube content creator to share this video out for different people. Let this video spread out to all our African people. Video yìí, òun la gbé jáde fún gbogbo wa pátápátá. YouTube, there is no copyright on this video.
We give the owner credit from the resource. We have no copyright on this video. And God bless you. Oh yeah, mo jẹ́ kí gbogbo àjọ wo fídíò yìí. Èdè Gẹ̀ẹ́sì náà fi sọ, bọ̀ ẹ farabalẹ̀. Bàbá dẹ̀ sì máa wọlé o láìpẹ́. Ẹ jẹ́ àfarabalẹ̀ ká kọ́kọ́ gbọ́ fídíò yìí náà. Ẹ jẹ́ kí èmi dákẹ́ bíbá ẹ ṣe gan. God bless. That the destruction of Bill Gates' genetically modified mosquitoes. Yes, guys, these are not rumors, just facts on facts. Traoré's government has suspended and dismantled the Target Malaria Project, $1 million initiative, which is heavily funded by Bill and Melinda Gates Foundation and Open Philanthropy. He has said that every lab sample needs to be destroyed and every field test stopped. And I know, guys, you want me to go straight to the contraceptive story. I know we will go right there, but let's first finish with what these mosquitoes really are. Now, in simple terms, scientists went into the DNA of one of the deadliest mosquitoes in Africa. This is Anopheles colusi, and rewired them so that when they mate, most of the babies would be male. And obviously, because only females bite and spread malaria, the idea was clear. You shrink the number of females and then you shrink the spread of malaria. Up to that point, it sounds like a very clever trick, a very neat modern fix for an ancient disease, right? Malaria. But to many Africans, it immediately raises a red flag. Why? Because anything that is genetically modified on African soil causes a heavy weight of history, suspicion, and betrayal. And here's the question nobody wants to answer. And these are the details that are always hidden when you hear about these projects, right? Where was this DNA work really conducted? Was it in African labs? We can imagine maybe in Burkina Faso, Mali, Uganda, Kenya, or Ghana. No. The genetic modification itself, the actual DNA editing, was carried out in high-end laboratories in Europe. We are talking about the Imperial College in London, UK, right? Now, Imperial College is not just your ordinary college. This is the lead institution of the Target Malaria Consortium and holds the key patents and intellectual property. Mark those words, guys, key patents and intellectual property. And this is exactly why African scientists and activists argue about ownership. The most advanced work, that is the DNA editing, the patents, and the intellectual property, will sit in London and other Western labs, right? But African institutions are tasked with rearing, monitoring, and releasing, but they don't control the core science, right? Red flag already? Definitely, Africans are not against science. They are not against innovation. What they are against is being used as the front line for experiments whose long-term consequences nobody can fully predict. Take food, for example. Let's go there. Genetically modified maize and cotton have been pushed into African markets and soils for years. They came with the promise of higher yields, pest resistance, and economic freedom. But the reality tells another story. In South Africa, the only African country that has fully commercialized genetically modified crops, over 85% of all maize and nearly 100% of cotton grown is genetically engineered. Multinationals like Monsanto, now Bayer, Syngenta, and Corteva AgriScience, they dominate the seed market. Are those Africans? Are those Africans companies, industries? No. Hey there, I hope you're enjoying today's episode, and I just want to take a moment and talk to you about our sponsors. That is Send. So if you're watching this from diaspora and you want to send money to your loved ones back home for any purpose, then why don't you try TapTap? They are very fast, reliable, and they also have great rates for you, and you can always trust them to make sure that your money gets to where it needs to be at the right time. But if you're thinking of investing in a piece of land, then this is a perfect opportunity to remind you of our other partners. Hekalu, they have great pieces of land around Konza Technopolis. And guys, if you remember, just the other day we brought you an entire episode on that, and that project is sold out. But worry not, we launched another one just the other day,
and it's close to Mombasa Road. You guys, you get to have water. You saw the boreholes and amazing roads. There's electricity, and their details are on the screen. So if you're looking into investing in a piece of land, check out Hekalu and always let me know how that goes. Now let's go back and continue with our episode today. Farmers are required to buy new seed every planting season because patented GMO seeds are legally protected. So the result, you have smallhold farmers pay up to 5 times more for GMO seed compared to traditional varieties. Is that advancing all Africa, or it's definitely food colonizing us? By 2012, Monsanto alone was making over $2.4 billion annually from seed sales in Africa. Much of it definitely from South Africa's maize and cotton markets. Meanwhile, as we said, small farmers report being trapped in debt cycles. They will have to buy expensive seeds. Then you are being forced to purchase companion chemicals like glyphosate. You know, the roundups, we have had that conversation on the platform before. They introduce the seed and then they make sure that they're introducing the pesticides, but they make sure that they are the ones selling the same to you. So the promise of pest resistance also begins to collapse. Bollworms, the very pest, BT cotton, very famous. BT cotton is very famous in South Africa and Burkina Faso. The very pest, BT cotton, was engineered to resist, developed resistance with just a few years. So by 2013, the South African Cotton Federation, 2013, South African Cotton Federation admitted that yields of BT cotton had dropped so badly that farmers were abandoning it. In Burkina Faso, where BT cotton was introduced with heavy support from who again? Monsanto and the Gates Foundation, the Bill and Melinda Gates Foundation, fiber quality deteriorated so much that the country's entire cotton sector, which was the pride of Burkina Faso, guys, cotton was the pride of Burkina Faso, suffered international rejection. By 2016, Burkina Faso's government officially abandoned GMO cotton, citing economic losses and reputation damage. No one wants to buy cotton from us anymore. The loss was huge. Cotton accounted for 60% of Burkina Faso's export earnings, and farmers lost millions of dollars in global market value. Let that sink in. Can you imagine a country where cotton is your pride and then being forced to adapt the GMO, and then this GMO backfires so much that your country's produce is even internationally rejected? Let's take a look at biodiversity because it took another hit. Studies in South Africa showed that the expansion of GMO maize displaced indigenous varieties, eroding traditional seed diversity that farmers had relied on for centuries. Once replaced by patented hybrids, those local varieties disappear, leaving farmers dependent on corporate seed banks. Again, are you advancing Africa? If we have to depend on your corporate seed banks, and these corporates are not Africans but international, who is benefiting? And definitely behind this whole GMO push are not just the seed giants, the Monsanto, the Bayers, etc., etc. You have philanthropies such as Bill and Melinda Gates Foundation through the Alliance for Green Revolution in Africa, AGRA, who are going to pour billions and billions of dollars into modernizing African agriculture. Guys, what was wrong with our traditional African methods? This whole theory of us modernizing African agriculture is the reason we are going through food insecurity. It's the reason we have all these food problems in our continent, right? But then I love the fact that you have people who are evaluating these things, because independent evaluations show AGRA has failed significantly to increase yields or reduce hunger in the 13 countries where it operates. So instead, it has deepened dependence on imported seeds and fertilizers while crowding out
local seed systems. In 2020, there was a major review by Tufts Global Development and Environmental Institute that concluded AGRA had not reduced hunger levels in Africa, despite nearly $1 billion in donor funding. But they will still have pesticide use skyrocketing. In Ghana and Nigeria, pesticide imports doubled between 2010 and 2020, actually more than doubled. In South Africa, herbicide-resistant GM maize has locked farmers into glyphosate, right? So you have farmers who are depending on glyphosate, but then again, who sells glyphosate? This is not an African company. It's not even a South African or a Nigerian company, right? So once again, you have people not only going through seed dependency, but pesticide dependency, right? But this is the reason our memory cannot fail us anymore, because you have results that can be measured. You have farmers who are trapped in cycles of expensive seed and chemical purchase. And then the things that they were promised would resist are definitely not resisting. So you wonder, what is the purpose of this whole technology? What is the purpose of this whole funding? Because we are losing so much. There is loss of indigenous biodiversity. Definitely local seeds or indigenous seeds are disappearing. You have export losses. Look at Burkina Faso. Cotton collapsed, right? Cotton collapsed, and we are talking about the pride of Burkina Faso. And this is definitely accounting to loss of hundreds of millions of dollars. And the most important part, we still have hunger issues. We still have hunger issues in Africa, despite billions being poured into this modernization of agriculture. And this is why when Africans hear the phrase genetically modified mosquitoes, let's go back there, because this conversation was definitely about the mosquitoes, they don't just think about malaria. They remember genetically modified maize. They remember what happened to the cotton in Burkina Faso. They remember promises of prosperity that ended in dependency and loss. We have lost control of our indigenous foods. We've lost control of the seeds, our farming methods. Now Africa is highly modernized when it comes to agriculture. So when you say genetically modified, many Africans will hear foreign control. They will hear corporate takeover. They will hear our sovereignty being signed away, gone, never to come back, gene by gene, gone. Now, place that fear into something as delicate as an ecosystem. Look at a mosquito. Mosquito is not just a nuisance. It's not just something that comes. No, mosquito is also food for birds, bats, fish, frogs, right? It is part of a web that has existed for millennials, right? Now alter that at the genetic level and then release these altered mosquitoes into the skies. And you're not simply fighting malaria, you are rewriting the script of nature. And Africans will definitely ask, come on, Bill Gates, come on, Bill and Melinda Gates Foundation, come on, Open Philanthropy. Who gave you that right to rewrite the scripts, or the script of nature? Who gave you that right? And there's another layer, the idea of irreversibility. There are things that you can recall. You can withdraw a vaccine here and there, but once you have genetically modified species in the wild, you definitely cannot call them back. You cannot lock them up again and say, come on, mosquitoes, come back. No, you cannot just press undo on your DNA edits and say, nah, this causes no risk. And we know this because history has taught us Africans to be cautious. Too often,
It's Africans that carry the scars of experiments gone wrong, because malaria is not just an African problem, but it's here where experiments are done. And when these things go wrong, they go wrong on us. That's why you'll have groups like Copagen in West Africa shout and say, we will not be your guinea pigs. This is why people like Mariam Bessi from Nigeria say, we do not want to be lab rats for exterminator technology. Keyword, exterminator technology. We do not want to be lab rats. In our eyes, gene modification is not a neutral act of science or nature. It is power, it is control. And when outsiders bring that power into Africa, Africans know it will not live without extracting something in return. No, we know when that mosquito bites me, why is it biting me? We know definitely it will have to do something to my body. So when these mosquitoes were released in Burkina Faso, the question was not just scientific. If Africa accepts genetically modified mosquitoes today, what stops genetically modified humans tomorrow, right? What stops genetically modified populations, genetically modified reproduction, genetically modified destinies, genetically modified, this and that? What stops? And here's the twist, because those mosquitoes were not smuggled in Burkina Faso. They were not illegal. They were fully approved by Burkina Faso's own National Biosafety Agency, by its own Environmental Assessment Agency, and even by its National Ethics Committee for Health Research. So we cannot say Burkina Faso did not know what was going on. You had communities who are now saying maybe the interpretation was not clear, but they presented communities and said, you know what, these communities were told this science was safe, that consent had been secured, and that this was Africa's chance to lead the fight against malaria. Because just this month alone, before the president called for the destruction of this thing, on August 11th, there was a small batch of male bias mosquitoes that was definitely engineered to produce mostly males, since again we said only females bite. But this small batch was quietly released in Burkina Faso's skies. Scientists said, you know, this was just a pilot, not a gene drive. And definitely billions of Bill Gates dollars had already been spent building labs, training researchers, and convincing villagers this is safe. But you wonder why less than a week later, Traoré's government intervened, and in just one stroke, they reversed years of permits. They stopped one of the world's most expensive malaria experiments and told the world, Burkina Faso will not be a testing ground for foreign science. Don't you think something went wrong? I mean, from 11th August to around 18th August, when that batch was released, don't you think something went wrong? Because this wasn't some backyard experiment. It was one of the most expensive malaria projects ever attempted on African soil. Target Malaria has been funded with over $170 million US since 2005. $155 million from the Gates Foundation alone, or thereabout, and 17 million from open philanthropy. Tens of millions went into Burkina Faso alone. As I said, these people built high security labs. They trained scientists, and they hosted their endless community engagement meetings, right? But Burkina Faso was supposed to be the showcase, the first African country to prove this could work. But here you are. They said, you know what? Nah, we don't want this. Destroy and stop everything.
something definitely went wrong. And I have a feeling as time goes by, we will know what went wrong. And I hope you guys, if you watch this and you have an idea, then maybe you can tell us on the comment section what you think went wrong. But as if the mosquito story is not enough for us this week, there's another storm that has been erupting, and that's the contraceptive controversy. You've seen a couple of headlines say 8-year contraceptives for African girls. Also rumors that Namibia's president has rejected Gates' population control plan. You've seen posts on social media claiming that a new birth control device is being secretly tested on African children. You can rest because that's just a rumor. The truth is, refers to the duration, not age. That means the number of years that contraceptive can stay in your body. And this is not new. You have devices like Mirena that have existed for years. They've been approved for up to 8-year use, right? So what Gates Foundation is doing is funding access programs, making them cheaper and more available in Africa. We are done with that whole Namibia rejection story. Please make sure that is fake. It was fact-checked by Reuters and also Africa Check. They proved that no statement was ever made, right? But here's the point. Facts alone don't erase memory, and Africa's memory on reproductive control is long, painful, and unhealed. We remember the colonial programs where women were targeted for sterilization without consent, often under the pretense of modernizing, native populations. We remember apartheid South Africa. We talked about it just the other day, where Black women were pressured into using Depo-Provera injections, not as a choice, but as a tool of state control. You remember the controversy in Kenya, just we talked about it, where Catholic doctors were all, and the details of this whole 8-year contraceptive was true or not, the damage is as the solution. Africans will definitely see through the BS and their language. It's not about saving us, it's about limiting us. So when you have a story breaking out of an 8-year contraceptive, obviously this is not just a headline, it activates that collective memory. It whispers, here we go again. Another foreign project deciding how many children African women should have, how many Africans should be born. So when the name Bill Gates is attached to it, the suspicion only grows deeper, because this is the man funding genetically modified mosquitoes, vaccines, contraceptives, all technologies linked directly or indirectly to reproduction and population growth. And definitely Africans remember this man's statement about vaccines reducing population growth. In 2010, I believe it was in a TED Talk, where he said that, but he insisted, he meant healthier children led to smaller families. That is what he says he insisted, but Africans will hear something else. A billionaire who is casually talking about population and reducing Africans. So the outrage over the contraceptive story is not just about the science, it's about memory. It's about history speaking louder than the present. It's about generation
of Africans saying, we've seen this pattern before. This is not new. We've seen this pattern before. Right? This is why genetically modified mosquitoes and long-acting contraceptives end up in the same conversation, because both touch the most intimate forms of life. Who lives, who dies, who reproduces, who doesn't. Both are funded by the same global foundations. Both arrive in Africa first. No, these ones will not arrive in Los Angeles. They will not arrive in London. The tests arrive in Africa first, and both carry the heavy shadow of a history where Africa's bodies were never fully protected, never fully respected, never fully sovereign. We talk about us being sovereign beings, but are we? And this is why even when fact checkers like Reuters or African Check expose the rumors as false, Africans will remain skeptical, because facts can clean a headline, but they cannot clean history. When they are doing that fact checking, they are not reminding people this might have been the reason why majority of Africans were skeptical. And this is why they internalized this as this, because they remember what happened to them. That whole contraceptive controversy was more than just a rumor. It was a mirror that is held up to Africa's collective memory. It reminds us that reproductive freedom in Africa has always been fragile, always contested, always at risk of being stolen in the name of progress. And it was a warning. Sovereignty is not only about borders or resources or elections. It's about the womb. It's about the right of a people to decide their future without outsiders pressing a finger on the scale. When Africans push back against these projects, it's not ignorance. Someone might watch this and they'll be like, are you ignorant? No, this is wisdom born from scars. This is memory speaking. It's us saying we will not allow history to repeat itself. No matter how advanced the science, no matter how sweet the promises, we will not allow that to happen. And so when you hear people celebrating because of the destruction of these genetically modified mosquitoes in Burkina Faso, you have to ask yourself, why is it that Africans don't appreciate your efforts any longer? Why is it that Africans don't appreciate these efforts? Why is it that people know you as a tech guru, but all you do is pay keen interest to GMOs and contraceptives? You know, I had a guest on the platform one day and he asked me, Lynn, what is this guy known for? Okay, he's known for tech. So why is it that they are not using the same speed to help Africans develop tech-wise? Why is it that all they concentrate with is our bodies and our foods? Why is it that the news of how majority of these genetically modified practices have backfired don't make headlines? Because if you have people conducting research and saying this has not been helpful in the 13 countries that you've been in, but you have Africans losing touch of their own indigenous seeds, their own farming methods, then why is it that such things don't make headlines? But you want us to celebrate your 8-year contraceptives. You want us to celebrate your target malaria project. But then when these things backfire, you will never hear them. Even on international or national media, mainstream media, you will not hear of how these things are backfiring. No one will tell you that cotton in Burkina Faso is messed up and trace you to the source. And the source is GMOs practices, right? No one wants to have this conversation. So I don't know what your thoughts are on today's conversation. When you hear that the government of Burkina Faso has suspended and dismantled this whole target malaria project, how do you internalize that? When you see Africans now talking about contraceptives and saying, nah, I don't care whether it's going to help me or not. Nah, this is not working for us as Africans. How do you internalize that? I would love to hear your thoughts on the comment section, but I want to take this opportunity
to thank you guys for the feedback you've given us on our last video. That was some really beautiful feedback on our video of how they secretly stop Black women from reproducing. You know, we talked about our stolen wombs, and we also paid tribute to Fanny Lou Hammer. You guys, you really came through, and I really do appreciate your comments. And I love the community that we are building here. Guys, we can come here and we can talk about cloud. We can talk about, you know, what is happening right now. But if we don't talk about things that are really impacting us, matters, body, food, and even our education systems, trust you me, this conversation might not get the views it deserves, because once again, platforms like YouTube will promote what they deem to be fast, you know. They don't promote education content as much as they promote clout, and that's a fact. But I want you to share these videos to the people who might not get a chance to see them recommended on their platforms or their homepage on YouTube. Share this link and let us continue enlightening one person, one conversation at a time. I have so many recommendations from you guys, and I hope that we can be able to collectively have these conversations together. Maybe a comment from Rope that said, from our previous video, Rope said, lean food is power. Please do more about food security. All the pesticides and herbicides that are being used in Kenya have been banned in the US because they cause cancer. They are being used in abundance by even small farmers in the village. There is zero regulation of safe doses or the amount, no oversight whatsoever. Tomatoes are sprayed today, tomorrow they're in the market, and we wonder where all the cancer is coming from. So I love that you guys are recommending, and you are definitely interacting with these conversations. But let me know. I know we've never really looked deep at malaria. I know it's definitely we all hate those mosquitoes, but we have to be able to take a look at the projects that are coming up in the name of fighting malaria, and how does this affect us, even our bodies, when we come into contact with these mosquitoes. What is happening in our bodies? That is the bigger question that majority of us need to ask ourselves. But as I said, appreciate your feedback on our last videos. You'll see more of this. Honestly, I don't feel like I want to do anything else. I feel like I just want to wake up every day and come here and enlighten us and have conversations with each other. So you will definitely see more of these conversations. But I also want to say thank you to our partners who always come through to partner with us on these conversations. So in case you are thinking of investing in a piece of land, you know who our partners are. Hekalu Properties. Guys, by now you've seen the amazing projects at Konza City. The first one is already sold out. We are definitely almost selling out the second project, so check it out. And I love that Alfred and the whole team pay key attention to the value adds. They make sure you guys, you have the borehole, water is right there, the roads are well done, the title deeds are right there. I don't want anyone coming and saying, Lynn, I did not get my title deed. The title deeds are right there, and they also have ọ̀rọ̀ náà ni gbogbo wa ti gbọ́ yẹn o, lórí bí gbogbo nǹkan ṣe ń lọ ní ilé. Ẹ má rò pé orí inú Burkina Faso nìkan ni wọ́n da yànmùyánmú sí o, kò ń ṣe ibẹ̀ nìkan o. Ṣé rí gbogbo àwọn tó ń pariwo GMO ṣé rí pé àwọn pípù yìí, ta máa ń sọ pé a lot of agenda ló pọ̀ tó ń ṣe, ṣé rí pé ó pọ̀ gan. Ọ̀tọ̀ níbi táwọn èèyàn gbójú gbà, ọ̀tọ̀ níbi tí
àwọn nǹkan oríṣiríṣi tí ń jáde sí àwọn ènìyàn. A lot of agenda ló wà nílẹ̀. Nǹkan téèyàn mọ̀, nǹkan táwọn èèyàn mọ̀ làwọn mọ̀ o. Èyí táwọn èèyàn mọ̀ òun ló pọ̀ jù lórí tí gbogbo kìíní ṣe ń lọ. Èyí tó fi wọ̀nyí, tó fi wọ̀n àwọn èèyàn làwọn èèyàn ń rí, àwọn làwọn èèyàn ń sọ̀rọ̀ lé lórí. Lórí ti mosquito, tẹ bá wò ó dáradára, a ti sọ, àwa ti sọ tipẹ́tipẹ́, a ti sọ nínú ọ̀rọ̀ mosquito pé àwọn pípì yìí da mosquito sílẹ̀, wọ́n da ẹ̀fọn sílẹ̀. Ẹ̀fọn táwọn èèyàn máa rí pé ẹ̀fọn tẹ́lẹ̀dùmarè dá ni. Ẹ̀fọn tẹ́lẹ̀dùmarè dá kọ́ o. Àwọn kan máa rò pé bíyá torí kíní mosquito ń jà wọn, yànmùyánmú ń jà wọn, àwọn máa ní malaria. Àwọn kan máa lọ hospital, wọ́n máa lọ treat malaria tó tẹ́ ẹ̀ mọ̀ pé kò ń ṣe malaria ló mú yín. A dẹ̀ ti sọ ní gbogbo ìgbà pé gbogbo ọ̀nà náà fẹ́ fi ṣe kíni, náà fẹ́ fi reduce àwọn èèyàn aláwọ̀ dúdú ní ìlú Áfíríkà. Wọ́n fẹ́ reduce wọn. Gbogbo ọ̀nà náà wá, gbogbo ọ̀nà pátápátá náà wá tó fẹ́ fi ṣe, gbogbo ọ̀nà pátápátá. Tẹ bá wò dáradára, ẹ wo gbogbo àwọn àgbààgbà tá à ń sọ̀rọ̀ ń pa, tá a ti ń sọ̀rọ̀ ń pa wọn. Èèyàn mélòó nínú wọn ló mẹ́nu bà? Àbí nínú àwọn mídíà wọn tó ń sọ̀rọ̀ gan, èèyàn mélòó ló mẹ́nu nínú wọn tó gbérú ètò báyìí jáde síta? Kò sí. Òun la fi ń sọ fún wa ní pé ẹ jẹ́ kí ojú gbogbo wa là. Oríṣiríṣi ọ̀nà làwọn pípọ̀ yìí ń gbà. Ọ̀nà oríṣiríṣi ni gbogbo wọn ń gbà wá láti ṣe kíni, láti reduce population. Ọlọ́run tá bá ń sọ pé Ọlọ́run ní fún wọn ṣe, Ọlọ́run ní fún wọn ṣe. Ǹjẹ́ àwọn ènìyàn, ǹjẹ́ àwa náà káràmọ́ sí ara wa tọ́lọ́run ní fi fún wọn ṣe? Ǹjẹ́ àwa gan fúnra wa, ǹjẹ́ a káràmọ́ sí nǹkan tá à ń sọ yìí? Ǹjẹ́ a ti jáde sí fúnra wa? Ǹjẹ́ àwa náà ti rí solution sí? Rí solution sí. Kàkà bí tó yẹ káwọn èèyàn máa rí solution sáwọn nǹkan kan tó ń jáde sí wọn ní wákàtí yìí. Àwọn kan ń jáde, wọ́n ń sọ̀sọ̀kúsọ síta. Inú ẹ̀ làwọn èèyàn wá ń sáré kiri lé lórí tí ò yé wọn rárá. Àìmọye èèyàn tó máa sick, tó máa lọ sí ilé ìwòsàn, tẹ máa rí pé bí mo tún sọ padà sẹ́yìn, tẹ máa rí pé malaria ló ní, ẹ máa rí pé àìsàn kan ló ní. Ẹ jẹ́ n sọ fún yín, àti gbé yín wálẹ̀. Wọ́n ti ń gbẹ́bẹ́ rí àwọn èèyàn míì sílẹ̀ tó ń mọ̀ rárá lórí ibi tá a wà yìí. Àwọn kan máa wọlé, máa gbọ́rọ̀ tá a wá sọ. Ní kọ́ bí ara sì bọ̀ tí tó bá ti lọ sọ lútù ọlọ́kù ni. Jẹ́ n sọ fún ẹ, mò ń gbọ́rọ̀ sábẹ́ àwọn fẹ́, mo tiẹ̀ ní láti gbé sábẹ́ àwọn fún ẹ kí bàbá dẹ̀ tó wọlé, ó máa wọlé láìpẹ́ yìí sí. Olọ́kù ni, you are going to die, ó máa kú ni. Ilé ìṣe pé kìnìún kan tẹ́ wọ́n máa ń fi kú dẹ́rù bàyàn. Jẹ́ n sọ fún ẹ, wọ́n fẹ́ reduce yín ni, wọ́n fẹ́ gbé yín wálẹ̀ ni. Nǹkan tó dẹ̀ fẹ́ ṣe fún yín nìyẹn. Tó o bá yé ẹ, òun ni kò yé ẹ lásìkò tẹ́ wà yìí. Òtítọ́ leléyìí, òtítọ́ máa ń korò, òtítọ́ máa ń dàbí ọ̀rọ̀ burúkú ni, ọ̀rọ̀ tí ò dá ni. Tó bá ń káyàn lára tí èèyàn bá ń sọ fún yín, ẹ jẹ́ kó yé yín tó fi ń sọ. Tó bá wẹ̀ kó wọlé, bá wẹ̀ jáde, àwọn òòrùn èèyàn, ìwọ tó bá máa gbọ́ ló máa gbọ́, tó ò ní gbọ́ ò ní gbọ́. Má sọ fáwọn èèyàn ẹ, má jẹ́ káwọn èèyàn ẹ gbọ́, ó kù sí ẹ lọ́wọ́. Àbí kò yẹ? Ó kù sí ẹ lọ́wọ́. Elédùmarè lọ́jọ́ tòní kò ní fi wálẹ̀. Ọ̀rọ̀ lórí oúnjẹ, ọ̀rọ̀ lórí mosquito, nǹkan tá a gbé wá fún yín nìyẹn. Kójú yín là, kẹ má dà pé ẹ focus lórí oúnjẹ nìkan. Ẹ jẹ́ kí mind yín lọ, kí mind yín tún ṣí sí another way around. Ní pé mosquito tó tún wà ń ta yìí, ó ti ń jẹ́ yẹn, ó ti dá síta o. Ẹ má rí pé kò tí ì síta o. Ẹ ti gbọ́ tó ti wà ní Burkina Faso. Ìgbà tó bá ti wà ní Burkina Faso, gbá lò níbi dé ìlú yín. Ẹ jọ̀ọ́, ìgbà náà tí ẹ ti dá sínú ìlú yín tẹ́yìn kò tí ì mọ̀. How do you know? Báwo lẹ ṣe fẹ́ mọ̀? Bí ó ti ń jà àwọn èèyàn gan. Táwọn kan sọ pé malaria ti dé o, malaria ti ń jẹ wá, malaria ló ń jẹ, òun tọra ẹ, mẹ́fún tọra ẹ. Wọ́n ń jẹ́ tiẹ̀ náà, nìkan kó sí ẹ nínú ara, ó ń wọnú ẹ̀jẹ̀ lọ ni. Gbà nǹkan tí mo sọ fún ẹ, ó ń wọnú ẹ̀jẹ̀ wá, kọ̀ déédéé gbẹ̀yàn míì sí kó ń ṣe kíní kan, òun mọ̀kọ́ tó ṣe ẹ̀mà ìsàn tó ṣe. Wọ́n máa lọ wo malaria, wàhálà kò dẹ́ ṣe oògùn malaria ló ń ṣe. That is the way táwọn gbogbo ọ̀nà náà ń wá pátápátá tí ò dẹ̀ yé lọ́tọ̀ fún yín. Kì í má gbà kókó jù. Ẹ jẹ́ kí bàbá Des kan gbẹnu wọnú ọ̀rọ̀, jẹ́jẹ́ kan tẹnu bọnú ọ̀rọ̀, so that a lè tún lè yé wa. So ó ní the same, ó ní different way tó ní kálukú máa fi gbọ́rọ̀ wálẹ̀. But tó ṣe ká ẹ̀mí lára mo ṣe ń sọ fún yín. Tí ò bá gbọ́,
ó kù sí ẹ lọ́wọ́. Má wá rò pé ò tí ì gbọ́, ó ti gbọ́ tuntun gbọ́ báyìí. A ti sọ ọ̀rọ̀ yìí nígbà kan tipẹ́tipẹ́ táwọn kan kọ bí ọkọ̀ etí ikún sí, ọ̀nkọ ara sí, ọkọ̀ etí ikún sí ni bọ̀tú kò wá ń ṣe nígbà tó bá wá délẹ̀ tán kẹ wá ń sáré bẹ́kù kiri. Kó tó sáré bẹ́kù ìwọ tọ́lọ̀ bá máa yè ló máa yè, ìwọ tọ́lọ̀ òun ò ní yè ẹ́ tòsí tọ́lọ̀ sì mọ̀ pé ó máa lọ nìyẹn. Ilé ò sí pé bí ayẹyẹ kankan. That is the way it work. Ẹ̀dẹ̀rí tẹ bá wo gbogbo nǹkan tó ti lọ, màmá ti pariwo. Bọ̀ ẹ̀yin tẹ gbọ́ lẹ gbọ́, ẹ̀yin tó ò ní gbọ́ kò ní pàpà gbọ́. Elédùmarè lọ́jọ́ tòní kò ní fi wálẹ̀. Ó yá bàbá dẹ̀ ẹ ṣí gbogbo yín kẹ gbóhùn sókè torí ọjọ́. Ó yá. Ṣé ń gbọ́ mi bàbá? Mo gbọ́ yín, ó clear, loud and clear. Loud and clear. A kí gbogbo ẹ kú ohùn, ẹ kú iṣẹ́ takuntakun. A kí gbogbo àwa ọmọ IYPDRY, gbogbo apápátá la kí ẹ káàbọ̀ sórí ètò tòní. Á dára fún gbogbo wa o, ṣàlàáfíà ní gbogbo wa wà. A kí wa ní bàbá, a kí wa ní màmá, a kí wa lọ́mọdé, a kí wa lágbà. A kí gbogbo àwọn tó dúró tán, àwọn tó nígbàgbọ́ lórílẹ̀-èdè wọn, Democratic Republic of Yoruba. Àwọn ọmọ indigenous people, gbogbo apápátá la kí lẹ́nìí. Ẹ ṣeun gan. A kí gbogbo àwọn tó wà lórí ètò tó ń bá wa pín ètò yìí, tó ń bá wa share ètò yìí, tó ń bá wa fi ìfẹ́ hàn lórí ètò yìí, tó ń bá wa comment. Ẹ má gbàgbé láti bá wa subscribe náà. Kẹ́dẹ̀ bá wa pín ètò yìí náà ní kọ̀ọ̀kan fáwọn èèyàn. Kán lè mọ bó ṣe ń lọ, kán lè gbọ́ bó ṣe ń lọ. A kí gbogbo àwọn ọmọládé pápátá lórílẹ̀-èdè gbogbo àgbáyé pápátá, bẹ́ẹ̀ náà la kí àwọn ọmọ Yorùbá lórílẹ̀-èdè Democratic Republic of Yorùbá. A kí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ takuntakun, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa gbogbo wọn pátápátá la kí láì yọ ẹnìkankan sílẹ̀. A kí gbogbo àwọn adelé wa, a kí aṣojú adelé wa pátápátá, bàbá Mobọ́lájí Ọmọkọ̀rẹ́, President orílẹ̀-èdè Democratic Republic of Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè fún ọjọ́ òní, fún àsìkò yìí, fún ìgbà yìí, fún ìgbà ẹ̀yìn àti ìgbà iwájú. A dúpẹ́ fún oore ńláńlá, a dúpẹ́ fún àǹfààní, a dúpẹ́ fún àwàláàyè láti rí jẹ́ ìlérí fún àwọn ọmọ Democratic Republic of Yorùbá. A dúpẹ́ àmúlòrè. A dúpẹ́ fún ojú Elédùmarè, màmá wa mrsmudupeonitirimkoabiola, màmá gbogbo àwa ọláwọ̀ dúdú pápátá ní gbogbo àgbáyé, pàápàá jùlọ àwọn ọmọ Democratic Republic of Yorùbá. Màmá tó ń gbani, tó ń pínre kan ẹni, tó ń ṣàánú ìran, tó rántí ìran, tó ní wákàtí lásìkò yìí. Àwọn ọmọ IYP a bọ́ kò lóko ẹrú, a bọ́ padà sórílẹ̀-èdè wa, a bọ́ sóhun tí Elédùmarè fi ṣẹ̀dá wa. A dúpẹ́ lọ́wọ́ màmá wa, a mọ̀ lóore lágbára Elédùmarè, a ní kábàámọ̀ wọn. Ìgbà tí ire yìí bá dé tán lágbára Elédùmarè, màmá yìí náà ló máa jẹ́ màmá gbogbo wa. A dúpẹ́, a mọ̀ lóore. A kí gbogbo wa ta lórí ètò pátápátá. Ẹ má gbàgbé láti máa pín ètò yìí, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Lónìí, a fẹ́ mẹ́nu bà àwọn ọ̀rọ̀ kankan. Àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwa náà, pàápàá jùlọ àwọn aláwọ̀ dúdú. Ṣùgbọ́n ní ṣe pẹ̀lú àwa náà Democratic Republic of Yorùbá. Torí tán bá ní àìmọ̀, mi ò gbọ́ òsì ń bẹ̀ o. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní òde òní. Ẹni tó bá ní ó yọ ìran kan lẹ̀, àbó yọ ìlú kan lẹ̀, àbó yọ orílẹ̀-èdè kan lẹ̀, ó ń tan rẹ̀ ní o. Ó ń tan rẹ̀ ní o. À ń tanra wa o. Àmọ́ ohun tá a gbé dání ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ṣùgbọ́n ẹ̀mí tó máa lè jàǹfààní ohun tá à ń sọ yìí náà tún ṣe pàtàkì. Nígbà tá a bá ja gbogbo ẹ̀tàn tí ò wá sẹ̀mí ńkọ́? Àbí ẹ̀mí kúnkún ò sí ńbẹ̀? A fẹ́ ẹ̀mí àbọ̀ fi jẹ oore orílẹ̀-èdè Democratic Republic of Yorùbá. A fẹ́ kẹ́ni kankan wá di àwárí nígbà tí àsìkò yìí bá dé tán. Òun la fi ń sọ àwọn ọ̀rọ̀ yìí síta tó ṣe pàtàkì. Nínú àwọn ọ̀rọ̀ tí màmá ti bá wa sọ, táà náà ti mẹ́nu bà láìmọye ìgbà, lóhun tó ń jẹ́ sovereignty, ohun ìní ẹni, yálà lágbègbè, ohun àkójọ, ohun ilẹ̀, orúkọ, gbogbo ohun tó bá ti wà, ìtàn tó ti nípa pẹ̀lú ìran kan, tó dẹ̀ ní ààbò lórí gbogbo ohun tó jẹ́ tiẹ̀, tó jẹ́ nǹkan ẹ̀. Bí àpẹẹrẹ àwọn ọmọládé, a ní ilẹ̀ wa, a ní ohun ìní wa, a ní gbogbo ohun tó wà lábẹ́ ilẹ̀ wa tó jẹ́ pé àǹfààní wa ló jẹ́. Gbogbo ibi tí ilẹ̀ wa fẹ̀ dé, gbogbo ibi tó orúkọ ilẹ̀ wa fẹ̀ dé, gbogbo ọ̀nà tá a fi fẹ̀ dé gbogbo bẹ̀yẹn, gbogbo ìtàn tó gbogbo nǹkan bẹ́yẹn tó ní ṣe pẹ̀lú ẹ̀, tó yẹ pé ó dúró lórí òótọ́, àwa la ní. Òun níbi tí ìṣẹ̀dá wa ṣàn dé, sovereignty wa tún yàn dé. So gbogbo ohun tó bá wà ńbẹ̀, yálà omi ibẹ̀ ni o, ẹja ibẹ̀ ni o, ẹran ibẹ̀ ni o, igbó ibẹ̀ ni o, ó jẹ́ tọmọ Yorùbá pátápátá. Sovereignty wa ni. Ó tún wá di wípé tá bá ní gbogbo yẹn, kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ láti wá lóun fẹ́ wá tọwọ́ bọ̀.
àbí tòun jẹ́ bákan, àbí kò yé wa. So tá a bá ti mọ̀ yẹn, á jẹ́ ká máa múra sílẹ̀ àbí máa fojú sílẹ̀ máa wo àwọn nǹkan tó lè pa wá lára láwọn agbègbè yìí. Kò kọ̀ jẹ́ ibi tá a bá ń gbé nìkan ni ká mọra wa mọ́. Tá a bá ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè àti àwọn ọmọ Democratic Republic of Yorùbá, gbogbo agbègbè tó yí wa ká, tó túmọ̀ sí ohun ìní wa, tó túmọ̀ sí ohun ìṣe wa, tó túmọ̀ sí ohun ìpínlẹ̀ wa, gbogbo nǹkan tó jẹ́ pẹ̀lú wa, gbogbo ẹ̀ náà ló farabá. So tá a bá ní amójúkúrò nǹkan, ká mú kan, kò rọrùn bẹ́ẹ̀ yẹn o. A gbọ́dọ̀ wo gbogbo létòlétò ni o, thoroughly, torí ohun tiwa ni. So ó ní ilé ẹni ò ń bọmọ lẹ́rù. So báwo ni nǹkan tí a ṣe máa bẹ̀ lẹ́rù láti ní pé o láti mójútó, fa ààbò sórí ẹ̀, àwọn nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ká má bàa gbàsìkò, a máa bá wa sọ̀rọ̀ lórí sovereignty yẹn pé àwọn àǹfààní tó wà nídìí ẹ̀ ni pé àwọn ará òkè ọ̀hún àbí òkè ọya àbí kíbikíbi tá ti wá, wọn ò lè wá dédé wá jẹ gàba lórílẹ̀-èdè wa, àbí kán wá máa pàṣẹ, àbí pé wọ́n ní ìmọ̀ tó fẹ́ dá lórílẹ̀-èdè wa láì ṣe pé ìmọ̀ sí àwọn ọmọ onílùú. Òun ló bí ọ̀rọ̀ tòní lórí àwọn tó máa ń dédé wá tán láwọn ń ṣe NGOs, àwọn non-governmental organizations, tó jẹ́ pé wọ́n máa ń pera wọn páwọn ò ní ṣe pẹ̀lú àwọn tó ń ṣètò ìlú, ìyẹn àwọn ìjọba tẹ́ bá máa pè wọ́n bẹ́ẹ̀, government, báwọn dá wà ní. Ìyẹn gan léwu. Báwo la ṣe máa lórílẹ̀-èdè táwọn kan dédé wá tá ní pé àwọn ò ní bá àwọn ìjọba, àwọn adarí orílẹ̀-èdè yín ṣe o, ṣùgbọ́n àwọn kọ̀ wá nítorí pé àwọn international àbí NGO àbáwọn kan ń fún wọn lówó láti wá máa ṣe àwọn ìgbésẹ̀. Ṣé mọ̀ pé yẹn gan ó ti ń dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè tí ò kàn yín? Báwo ló ṣe kàn yín? Àwọn wo ló láṣẹ yẹn? Òun ló fà á tẹ́ pé agbára àṣẹ gbọ́dọ̀ wá látojú ibi tá ti mọ̀ pé ibi lágbára àṣẹ ti ń wá. So tẹ́nìkan bá dédé ń wá bóun jẹ́ NGO, ìyẹn túmọ̀ sí wípé ìjọba ò lè fọwọ́ kàn án, torí òun ò sí láwọn ògbówó lọ́wọ́ ìjọba. So wọ́n ń finance ẹ̀ pẹ̀lú àwọn private body ló ń finance ẹ̀. Àwọn tó ń finance èyí tó ń fún lówó yìí, ǹjẹ́ mọ ìdí tó fi ń fún lówó? Ǹjẹ́ mọ irúṣẹ́ tó máa fẹ́ kó ṣe fún wọn? Ǹjẹ́ òun gan mọ̀ pé wọ́n ń lò òun ni? Àbí pàápàá jùlọ pé àbóun gan ti dalẹ̀ ìlú ẹ̀ tó ń gbowó tó mọ ohun tó ń ṣe fún orílẹ̀-èdè ẹ̀. Òun ló mọ̀rọ̀ ẹ̀ wá. Nínú fídíò tá ìṣẹ̀wò tó arábìnrin sọ̀rọ̀, ó sọ àwọn ọ̀rọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n ọ̀rọ̀ tó mú àwọn ọ̀rọ̀ yìí wá ni ọ̀rọ̀ lórí ẹ̀fọn, ètò ẹ̀fọn, èyí táwọn òyìnbó mọ̀ ní mosquito, ètò ẹ̀fọn, àti ó tún fi ọ̀rọ̀ kún ọ̀rọ̀ nípa ètò oúnjẹ tá à ń jẹ, ìṣe àgbẹ̀ wa àti ohun èlò tá a fi ń gbin àwọn oúnjẹ wa, bó ṣe léwu tó lóde òní. Ìbéèrè ẹ lọ wípé ǹjẹ́ a ní ohun tá a fi ń ṣàgbẹ̀ wa láyé ìgbà òun? Àbí kó tó di ayé 21st century yìí, a ṣáà ń jẹun, a dẹ̀ ń ṣètò àgbẹ̀ wa, a ní problem ní gbogbo ibẹ̀ yẹn. Ṣùgbọ́n ó ṣe wá jẹ́ pé ibi tá à ti ní wàhálà làwọn kan máa ń fẹ́ wá wàhálà sí, àbí kò yé wa? Bẹ́ẹ̀ bí àpẹẹrẹ, ìwọ tára ẹ yá, wọ́n á ní kó gba abẹ́rẹ́, bóyá kára ẹ lè kó bá di ọdún tó rí àwọn ríran pé àìsàn kan lè bò yín mọ́lẹ̀, so kẹ́ ẹ gba abẹ́rẹ́ yẹn síwájú. Òun náà ló dèdè ohun gbígbìn. Kó má di pé àwọn kòkòrò ń jẹ nǹkan yín àbí nǹkan kan, àbí àwọn flood àbí oríṣiríṣi nǹkan, climate change, kó má bàa ṣẹlẹ̀. Ìdí èyí ẹ tètè máa sọ bẹ́ẹ̀ máa gbé oúnjẹ yín, bẹ́ẹ̀ ṣe máa store oúnjẹ, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣé mọ̀ pé interference náà ń pè é lédè Gẹ̀ẹ́sì, ń dá sóhun tó kàn wọ́n láti orílẹ̀-èdè kan síbì kan. Ìdí nìyẹn tá a fi ní pé a láti jẹ́ kí ìtumọ̀ sovereignty àwọn ọmọ DIY kó yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dáadáa. Ìdí tó fi ṣe pàtàkì fún wa láti ṣààbò fún sovereignty wa, pàápàá jùlọ ká lè ṣààbò fún blueprint wa, divine blueprint wa, torí inú ibẹ̀ náà ló ti máa gbé àwọn ìgbésẹ̀ tó nípọn láti ṣe ààbò dáadáa tó nípọn fún àwọn ọmọ aládé. So ká tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ tí arábìnrin yìí bẹ̀rẹ̀ lórí ẹ̀. Ó sọ lórí ìgbọ́kànlé ẹni nípa oúnjẹ àti ìgbọ́kànlé ẹni nípa ètò láti ṣe àgbẹ̀ oúnjẹ fúnyàn, èyí tí àwọn onígẹ̀ẹ́sì mọ̀ ní food dependency. Ìyẹn gbé kalẹ̀ nípa oúnjẹ, àwọn ló máa ṣètò oúnjẹ fún ẹ bó ṣe máa jẹun, àti wípé àwọn èròjà tó máa lò láti máa gbin oúnjẹ yìí tá a mọ̀ sí pesticide, ìyẹn chemical, tó tún máa ní ìgbẹ́kànlé lórí àwọn ará bí náà. So tá a bá wò ó ní orílẹ̀-èdè, nígbà tí a bá ní kí ohun tó ṣe pàtàkì fún àwọn èèyàn, oúnjẹ ṣe pàtàkì, kò ń ṣe láti jẹ nìkan ló ṣe pàtàkì, láti lè mójútó oúnjẹ yìí ó ṣe pàtàkì, láti lè dáàbò bo oúnjẹ gbogbo àwọn aráàlú
ìyẹn níṣẹ́ àwọn adarí orílẹ̀-èdè àti àwa gangan àwọn ọmọ indigenous Yorùbá people. Ó ṣe pàtàkì ká má bàa ní ìgbẹ́kẹ̀lé. Tó bá ti ń gbẹ́kẹ̀lé èèyàn lẹ́nu láti jẹun, ètò oúnjẹ, ẹni yẹn ti darí ẹ̀, ó ti kó ẹ lẹ́rú. Ẹni tó bá ti ń darí omi èèyàn, omi tí èèyàn ń mu, oúnjẹ àti ìnáwó owó, ó ti control already. Ó lè má máa fi igi máa lé àbí kó máa yọtẹ́ lójú oorun, ṣùgbọ́n ètò yìí ṣe pàtàkì torí èèyàn gbọ́dọ̀ jẹun. Àgbẹ̀ gbọ́dọ̀ rà tó dẹ̀ máa gbóhun tẹ́ máa jẹ torí oúnjẹ ò dédé wù. So ẹni tó bá ti lè mú yẹn tó ti mọ̀ pé òkè lára fẹ́, bẹ́ẹ̀ bá gbé bàtà kúrò nílé, àwọn èèyàn á fẹsẹ̀ rìn, pàápàá jùlọ wọ́n á ṣe dunlop slippers fún ara wọn. Tẹ́ bá ní ẹ kó bàbà kúrò nílé, àwọn èèyàn á ra bíléèdì, láyé ìgbà yẹn a máa fárun wa ni. So àwọn nǹkan kan wà tí wọ́n lè ṣe, ṣùgbọ́n ti mọ̀ pé oúnjẹ yẹn kò sí ọ̀nà míì ju pé ẹ máa jẹ oúnjẹ yẹn ni. Ẹ dẹ̀ máa mu omi. So àwọn tó ń wá sórílẹ̀-èdè èèyàn tó ń fi eléyìí gba ìlú tó fi ń darí àwọn èèyàn nílùú, ó yé wọn. Fáwọn tí ò bá yé, òun la fi ń ṣàlàyé èyí pé ìdí tán fi ń ṣerú àwọn nǹkan báyìí ó yé àwọn tó ń ṣe é láti lè máa darí orílẹ̀-èdè kan sí ìmíì ni. Kò lè ṣe pé wọ́n ṣe fẹ́yẹ̀ kan, wọ́n ṣe káàkiri. Nígbà tá a bá ń gbọ́ Global Alliance, ẹ wá ojú àwọn orúkọ tọ́rọ̀bìnrin dá, àwọn company tó ti ná iyebíye owó millions and billions tán ti invest lórí kíni, lórí wọ́n fẹ́ ṣàǹfààní. Ǹjẹ́ wọ́n kó nínú owó ìkọ́kọ́ fún ìlú yẹn láti ṣàǹfààní fún wọn? Ǹjẹ́ wọ́n pèsè ohun tó máa jẹ́ fún wọn láì tiẹ̀ lu ọwọ́ adarí ìlú wọn? Kọ́kọ́ ṣe fún wọn. Ṣùgbọ́n àwọn ilé wọn jókòó papọ̀, ń pàmò papọ̀ pẹ̀lú àwọn adarí ìlú wọn láti la máa ṣe ètò yìí. Ọjọ́ sí ẹran títà ka the Nigerian national policy wọn, ètò pé àwọn tó bá máa wá sílùú wọn, tán ní wọ́n báyìí náà máa ṣe, tán bá fẹ́ ní contract, wọ́n fẹ́ ní business, technology, ní social media, oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn, laboratory, wọ́n fẹ́ kọ́ laboratory táwọn àwọn ìgbìmọ̀ scientist tó ń lò tó fi ń ṣe, gbogbo ẹ̀ náà kọ́ káàkiri o. So ẹni tó bá bìlì pé kò tí ì débì kan, a kò lè máa fẹ ẹnu yẹn mú délẹ̀délẹ̀ pé ó wà ń bí báyìí, ṣùgbọ́n a mọ̀ ó wà ń bẹ̀. Bó pẹ́ bóyá àárí. Torí àwọn ibi tá a ti ń gbọ́ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan, ó jẹ́ àwọn ìgbìmọ̀ ńlá kankan tó yẹ pé kò ń ṣe àwọn aláwọ̀ dúdú, àwọn aláwọ̀ funfun ló ń sọ. Àwọn gan sọ to the extent pé kò síbi tí wọ́n kọ sí, wọ́n kọ sí Ukraine, wọ́n kọ sí Africa. Òun lè tún gbé lẹ́nu arábìnrin yẹn pé wọ́n kọ sí Burkina Faso. Ǹjẹ́ ẹ gbọ́ pé wọ́n kọ́rọ̀ àwọn laboratory yẹn sáwọn ibì kan? Kí náà ń ṣe létò tó ń ṣe ń bẹ̀? Ǹjẹ́ ẹ ti rí any production àwọn èèyàn tó wà nínú ìlú yín tẹ́ pé wọ́n dìde pé àwọn scientists ló ń ṣe àbá àwọn ọmọ tó ń train wọn school? Irọ́, kò rí bẹ́ẹ̀. Torí kò ṣe pé bí wọ́n fún wọn láwọ́ọ̀dù kankan àbí wọ́n gbé wọn síta kẹ́ rí pé àwọn ọmọ yẹn ló ń ṣe àwọn iṣẹ́. Àwọn ará àta tó ń wá tó yé wọn tẹ́ pé wọ́n fowó ti di ẹnu àwọn adarí orílẹ̀-èdè kan, wọ́n ti fi owó dì wọ́n lẹ́nu pa. Kò dẹ̀ kí ń ṣe pé bí wọ́n wálẹ̀ kankan àkójọpọ̀ wọn ní ọ̀rọ̀ yíyéra wọn. Kò ń ṣe pé ẹni yàtọ̀ sílẹ̀. Irọ́ o, wọ́n ní association tó kóra wọn jọ láti fi ọwọ́ síwèé láti gba àwọn iṣẹ́ yìí wá sórílẹ̀-èdè wọn. Àbí kò yé wa? Wọ́n ní ọ̀rọ̀ tá à ń sọ yìí ó ní ṣe pẹ̀lú ètò àìsàn ló mú ọ̀rọ̀ yìí wá. Ìyẹn ibà tó ní Gẹ̀ẹ́sì ń pè ní malaria. A mọ̀ pé ní orílẹ̀-èdè Democratic Republic of Yorùbá, àwa ti ní ìmọ̀ nípa ẹ̀fọn, a ti ní ètò àti dárayá. Tá a bá dojú bo àìsàn, àwọn ètò láti mára wa yá torí a ní àwọn oògùn ìbílẹ̀ wa. Èyí tá a mọ̀ dáadáa ní àgbo. Ó dẹ̀ pé oríṣiríṣi tá a fi ń túra wa yá tá a bá dojú bolẹ̀ àìsàn. Ṣùgbọ́n ó máa nira láti jẹ́ pé arákùnrin tá à ń pè ní Bílí Bọ̀bọ́ láti bọ́ta láti ṣàlàyé fún àwọn ọmọ aládé àbá àwọn tó ń pera wọn lórílẹ̀-èdè tó ní Nàìjíríà lánàá pé àwọn fẹ́ gbé ìgbìmọ̀ yìí káwọn aráàlú wọn mọ̀ sí pé àwọn fẹ́ gbé ọ̀nà láti dákun ètò ẹ̀fọn àbí àìsàn tẹ́ ẹ̀fọn ń fà, ìyẹn ibà. Torí ìtànà máa gbọ́dẹ̀ díẹ̀. Torí bóyá àkọ́kọ́ máa rán wọn lọ sí igbó ìgìnà. Torí àwọn ẹ̀fọn yẹn wà ń bẹ̀, wọ́n jẹ èèyàn, wọ́n bí èèyàn ni. Kán lọ máa fi wọ́n síbẹ̀, kán lọ ṣe oríṣiríṣi fún àwọn ẹ̀fọn yẹn torí wọ́n pọ̀ nínú àwọn igbó wa dáadáa. Inú ìṣe yìí náà láti ní the largest economic population city ní gbogbo àgbáyé tó jẹ́ Èkó. Ẹ̀fọn ò dà wọ́n láàmú o. Ibẹ̀ láti rí population wọ́n pera wọn lórílẹ̀-èdè tó ní 200 and something million. Ẹ̀fọn ò dà wọ́n láàmú. Ìyẹn ò mí pa àwọn èèyàn ṣàìsàn o. Ṣùgbọ́n a ti lóhun tó yẹ pé a fi ń dínà àwọn ohun báyìí tó bá jẹ́ pé ẹ̀fọn ló ń jẹ olúwa ẹ̀.
ṣùgbọ́n arákùnrin Bill Gates yìí a ti ṣe ètò lórí ẹ̀ láìmọye ìgbà. Àwọn tó jẹ́ alájọṣepapọ̀ ẹ̀, àwọn ẹ̀mẹ̀wá ẹ̀, àwọn ọ̀rẹ́ ẹ̀, a ti dárúkọ Dangote, Sanwó-Olú, àwọn olókàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tọ́jọ́ lájọṣepapọ̀. Ẹ wá já bira wa. Ṣé ẹni tó gbé oúnjẹ wá láti gbé oúnjẹ tí ò kí ń ṣe oúnjẹ gidi wá fún yàn? Ṣé ẹ máa wá rò ó sí pé á lójú àánú láti wá gbé ẹ̀fọn wá sórílẹ̀-èdè yẹn? Ṣé ẹ rò pé kò ní ṣerú nǹkan bẹ́ẹ̀, àbí ọ̀rọ̀ wọn ò lọbẹ̀ àbí òro bẹ̀? Àbí yálà pé wọn ò gbé sórí ìròyìn ni fáwọn èèyàn láti mọ̀? Àṣé èyí ló tún ní Burkina Faso. Orí a ti ń gbọ́ ti gbẹ́ pọ̀tìgbà tí arábìnrin yìí ṣe àlàyé yìí kúnná dáadáa torí ó mọ ohun tó ń sọ. A máa mẹ́nu bà àwọn kankan tó sọ níbi torí kò ń ṣe gbẹ̀là lè mẹ́nu bà ó pọ̀. Ṣùgbọ́n àwọn tó ṣe pàtàkì. Ó jẹ́ kó yé wa pé lórílẹ̀-èdè Burkina Faso, ara àwọn NGO yìí náà ló tún gbé ìṣe yìí débẹ̀ o. Ìṣe pé wọ́n ń dá ẹ̀fọn, ìyẹn GMO mosquito, genetic modified mosquito. Ìyẹn túmọ̀ sí pé àwọn ẹ̀fọn tí wọ́n lọ ṣe nínú laboratory tá à ń sọ yìí pé wọ́n máa ń kọ́ yìí, wọ́n máa wá mú ẹyin wọn, wọ́n á wá máa tọ́ wọn títí wọ́n máa fi dàgbà. Ṣùgbọ́n bó ṣe ń tọ́ wọn yìí náà wọ́n ń fún wọn lóríṣiríṣi nǹkan sínú ara àwọn ẹ̀fọn yìí. Àbí kò yé wa? Wọ́n ní àwọn ń ṣe kìkìdá ẹ̀fọn akọ, báwọn ò ṣe abo. Àlàyé ohun tí wọ́n gbé kalẹ̀ là ń ṣe yìí o. Wọ́n ṣe kìkìdá ẹ̀fọn akọ, wọ́n ní wọn ò ṣe tabo o. Wọ́n nítorí pé kí ni? Wọ́n ní abo ló máa ń yé ẹyin. So ìdí èyí, àwọn lákọlákọ ẹ̀fọn tí Billy bọ̀bọ́ yìí ṣe, torí wọ́n ti kọ́kọ́ ṣe ní Brazil tán release ẹ̀, bẹ́ẹ̀ náà ti release ẹ̀ l'Amẹ́ríkà. Fẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ̀, fídíò wà o. Tí wọ́n fídíò ẹ̀ lẹ́ni helicopter ló ń release ẹ̀ síta l'Amẹ́ríkà táwọn èèyàn rí dáadáa. Wà á rí fídíò helicopter náà tí ń rí tó ń jábọ́ lókè tó ń release ẹ̀ sí gbogbo ẹ̀. Fẹ́yìn tó bá ti rí, ẹ mọ̀ pé òótọ́ mò ń sọ. Bẹ́ẹ̀ bá dẹ̀ ti rí, ẹ lọ wá fídíò yẹn. So kò ń ṣe ohun tuntun. Tẹ́ bá dé Brazil náà wọ́n ṣe ń bẹ̀. So kò yọ ibì kankan lẹ̀. So tá bá ní ká pé Burkina Faso ló ń sọ, irọ́ o, ẹ má jẹ́ ká jẹ́ aláìmọ̀ nǹkan èèyàn àbí à ń ronú jinlẹ̀. Ìdí èyí, so wọ́n ní ẹ̀fọn tó fẹ́ ṣe lákọlákọ, wọ́n fẹ́ ṣe lábúlábú torí wọ́n ní abo ló ń bímọ. So àwọn lákọlákọ tó ń ṣe yìí, wọ́n ní wọn ò ní láǹfààní láti lè bá ní àjọṣepapọ̀ pẹ̀lú àwọn abo ẹ̀fọn yìí láti lè bímọ sí. Torí wọ́n ti steroid, wọ́n ṣe sọ náà, wọ́n ti fún nǹkan sára wọn tó jẹ́ pé wọn ò ní lè yín ẹyin. Ẹyin tán bá yín á máa kú. Ẹ jọ̀ọ́ ta ló wá jókòó tó wá bẹ̀rẹ̀ sí ń jẹ ọba àwọn ẹ̀fọn gan-an tó wá ní àwọn ẹ̀fọn abo wọn ò ní bímọ mọ́ o. A máa ṣe ẹ̀fọn akọ. Àwọn ẹ̀fọn akọ yẹn wọ́n ti wo lifespan táwọn èyí tí Elédùmarè dá bó ṣe dá wọn. Wọ́n ní àwọn takọtako yẹn bóyá àwọn yẹn á kú lọ. Bóyá àwọn eléyìí fẹ́ lọ máa bá wọn jagun ni o, kò yé mi, wọ́n á lọ gbàyàwó wọn. So wọ́n á wá bá àwọn abo yẹn sùn. Ọmọ tó bá máa bí, ẹyin yẹn ò ní ṣe kíni, kò ní wù. Pé èyí á jẹ́ kó dínkù nínú àwọn ẹ̀fọn tó ń jẹ̀yàn. Àbẹ́ẹ̀rí gbọ́ lórí ẹ̀fọn. Tó bá ti lè ṣe analysis lórí àwọn èèyàn gan, nígbà tó jẹ́ pé wọ́n ti kó oògùn ìṣẹ́yún wá, tẹ́ pé òun náà fẹ́ ń fún un tó ń fún olóògùn ìṣẹ́yún. Ṣé ìyàtọ̀ wà ńbẹ̀? Ẹni arákùnrin yìí gan, ó kò mọ bó ṣe ń pa ìran mọ́ran, kán kàn pààyàn lásán, kán pa oríṣiríṣi nǹkan kó má tiẹ̀ wá tẹ̀lé má produce mọ́. Ìlú ò produce, èèyàn ò lè produce ọmọ, ẹ̀fọn gan ò lè produce. Kí ló wá tún kù báyìí? Kò ń ṣe pé wọ́n tiẹ̀ fẹ́ reduce àwọn èèyàn nìkan, wọ́n tún fẹ́ reduce gbogbo àwọn nǹkan tó ń gbé applicant tó ń gbé bẹ̀, kán reduce gbogbo wọn láì bímọ. Ìgbà kan ló fẹ́ reduce màlúù, ó ní iṣó tó ń só, ó ló ń fa carbon dioxide, ó ní iṣó màlúù. Bá ní kán gbé yìí, kán bá lọ gbé fáwọn Fúlàní, kán ṣàlàyé ẹ̀ fún wọn. Pé màlúù tẹ́ ẹ̀ ń sin káàkiri o, iṣó tó ń só yẹn o, ó ń pa àwọn èèyàn, ó ní carbon. Wọn ò gbé àwọn èèyàn lọ síbẹ̀, wọ́n ń gbé wọn lọ síbẹ̀ yẹn. Àbí kò yé wa? Now, ó ń jẹ́ kó yé wa ńsìnyí pé tán bá ṣètò yìí tán, á lè dákun ẹ̀fọn. But ìbéèrè tá a wá bi wọ́n ni wípé nígbà tí wọ́n ṣe gbogbo àyẹ̀wò yìí àti investigation wọn, tí wọ́n ṣe mójútó gbogbo ohun tí wọ́n fẹ́ ṣe, ǹjẹ́ wọ́n farabalẹ̀ àbí ǹjẹ́ wọ́n ṣètò láti yẹ̀ ẹ́ wò pé tí ẹ̀fọn yìí bá gé èèyàn jẹ, tí ẹ pè l'artificial yìí, kí ni àbọ̀ ẹ̀? Kí ló máa ṣẹlẹ̀ sólótọ̀hún? Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn kan ti béèrè ìbéèrè yìí lọ́wọ́ Billy bọ̀bọ́? Ǹjẹ́ ẹ mọ ohun tó sọ?
àbá àwọn ẹ̀mẹ̀wá ẹ̀, wọ́n ní wọn ò tí ì ṣe ìwádìí yẹn. Ṣe ìwádìí yẹn, bó tẹ ṣe ìwádìí gbogbo ohun bẹ́fọn ṣe máa bímọ, bó ṣe máa ṣọyún, bó ṣe máa lọ, ohun tó máa jẹ, àwọn tó máa kù, àwọn tó ò ní kù. Bó tẹ ṣe ìwádìí pé ǹjẹ́ tẹ̀fọn akọ tẹ ṣe èyí tó bá bù èèyàn jẹ, kí ló máa ṣe lára wọn? Àlàyé yẹn rẹ̀ ká bira wa o. Èyí tí mo fi ní ó fi kàn wá ni wípé arákùnrin yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ṣiṣẹ́ yìí, kò ń ṣòun nìkan o, torí kò jẹ́ pé òun làwọn rán bí ìránṣẹ́ ni. Ní àwọn ibì kan, wọ́n ní wọ́n ti fètò láti wá máa àwọn ní gúngún abẹ́rẹ́ tí wọ́n ṣe láyé ní ọdún ìgbà kan 2020 tẹ́ rántí. Wọ́n ní wọ́n rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ò gba abẹ́rẹ́ yìí. Wọ́n wá ní ọ̀nà wo ná tún fi lè ṣe kí àwọn èèyàn lè máa gba abẹ́rẹ́ yìí. Wọ́n ní kán ṣe sí àwọn ohun ìgbìn, edible vaccine. Ìyẹn túmọ̀ pé ohun tí èèyàn lè jẹ, ṣùgbọ́n nínú nǹkan yìí wọ́n ti ṣe sínú ẹ̀. Molecules ni molecules bí omi ni ní scientist tàbí kò yé wa, tí wọ́n ti fi papọ̀ tó kò ń ṣe ohun tójú lè rí, torí ó kéré sójú. Tó bá ti wà nínú èròjà ohun tẹ́ ẹ gbìn, yálà bíi sàláàdì yín ni o, kábéèjì ni o, kárọ̀tì ni o, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n ti ṣe ètò láti wá máa fi àwọn abẹ́rẹ́ yìí sínú ẹ̀. Á wá jẹ́ jíjẹ edible one, ṣé ẹ̀ ń gbọ́ mi? Á wá jẹ́ èyí tó jẹ́ pé èèyàn lè jẹ. Téèyàn bá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ jọ̀ọ́ ṣé kò lè wá ṣe ètò allegedly kó wá fi sínú ẹ̀fọn, kó wá máa gún wọn lábẹ́rẹ́? Ẹ̀yin ẹ rò ó dáadáa o. Ẹ rò ó, lóhun tó jẹ́ pé wọ́n plant wá nínú láàbù ni, tán ṣe gbogbo ẹ̀ nínú láàbù ni, láàbù náà ti build ẹ̀, tán gbé wá síta. Ẹ jọ̀ọ́ nígbà tí wọ́n ní pé coronavirus, ẹ rántí, tó ṣẹlẹ̀ nígbà yẹn, ṣebí inú láàbù náà ló ti jáde ní Wuhan lab ní China. Wọ́n ló dédé leak ni, ló bá lọ káàkiri. Ló bá rán àwọn èèyàn, àtẹni tó wọ plane, àtẹni tó ń pẹ̀jẹ̀, àtẹni tó kúrò níbi kan tó bọ́ síbì kan. Àwọn kan fò láti Sierra Leone, ó fò Ghana kọjá, ó bọ́ sí Nàìjíríà wọn. Oríṣiríṣi bẹ́ẹ̀ la ti gbọ́, àbí kò yé wa? So tán bá ní àwọn nǹkan báyìí, ó yẹ ká máa ronú jinlẹ̀ dáadáa kó lè yé wa dáadáa pé ẹni tó ní òun fẹ́ dín àwọn èèyàn kù, tó ní wọ́n ti pọ̀ jù, mo wá rò ó pé ọ̀nà wo ló fẹ́ gbà, gbogbo ọ̀nà ni. So ẹ lè wá máa wò ó pé àná ó di apostle, èní ó di Sátánì, ọ̀la ó máa di apostle. Irọ́ o, kò kí ń rí bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ká rò ó jinlẹ̀ dáadáa. Ọmọ Yorùbá ni wá, a ní ìmọ̀, a ní òye. Wọ́n jẹ́ kó yé wa dúró owó tí wọ́n ti ná sí àwọn investment yìí. Ara àwọn nǹkan tá à ń sọ nìyẹn pé ẹlòmíì á ní òun ní stock níbì kan, òun ní shares níbì kan. Àwọn nǹkan tẹ́ ẹ̀ ń rí yìí, ó wà lórí APX, ó wà lórí àwọn ìṣe ètò ọjà lórí íńtánẹ́ẹ̀tì, ni wọ́n ṣe lè explain ẹ̀. Tán máa ń invest sórí àwọn ọjà oríṣiríṣi àwọn company. Tán máa ń ní investment. Tó bá ti bẹ̀rẹ̀ sí ń boom, owó wọn á máa lọ sókè. Bí kéèyàn save owó kó ẹ̀ máa ní interest. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi táwọn elite yìí àtàwọn business investors, ibi tán ti ń jẹun lọ́pọ̀lọpọ̀ wọn nìyẹn. Ẹ rí pé ojú wọn fọ́. Tán bá ti ní market ti lọ sókè o, wọn á ti dáwó sínú ẹ̀. But báyìí mọ̀ pé ara yín lẹ̀ ń pa lọ tí ò yé yín. Wọ́n á ní kíní yẹn ti lọ SPX, kíní kan lọ sókè, kíní kan lọ sókè. Wọ́n á invest lórí gbogbo nǹkan. Ẹni tó gbé àwọn ìgbìmọ̀ tó gbé ìṣe yìí sílẹ̀, ó yé wọn dáadáa. Àwọn náà la máa finance nǹkan tó máa pa wọ́n. Àwọn náà la máa invest sí. Àbí kò yé wa? So òun ló fà á fún àwọn ọmọládé láti rí pé aláti ṣe ìwádìí dáadáa. Nílùú Burkina Faso, wọ́n nígbà tí ohun kìí ṣẹlẹ̀, àwa kọ́kọ́ béèrè pé kí ló fà á tí arákùnrin yìí, a sọ fún ara pé à ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè pé ọ̀tọ̀ọ̀tọ̀ lórílẹ̀-èdè tí gbogbo wa ń jà fún o. Ẹ jẹ́ kó yé wa dáadáa. Nígbà táwa ti mọ̀ yìí, ẹ wá wo ìgbésẹ̀ tí àwọn Burkina Faso gbé. Àwọn gba ìṣe yìí wọlé, èyí ẹ̀fọn yìí, wọ́n gbà á wọlé. Ṣé ẹ rí ibi tí àwọn ọmọ onílùú bá ti mọ ohun tó tọ́, tó yẹ, ibi tí ó yẹ ká ti dìde. Ṣé ẹ rí pé àwọn ìran wọn yẹn tó gbà yìí, wọn ò dìde, wọn ò mọ̀, wọn ò lóye ẹ̀. So àwọn tó ń dúró pé ẹ jẹ́ ká dé orílẹ̀-èdè wa tán máa ṣe babalá. Ẹ máa ṣe baba kíni? Ẹ láti máa ṣe mọ nǹkan tó yẹ kẹ́ ẹ mọ̀ nísìnyí, torí àsìkò ò dúró de ẹnì kankan. Ṣé à ní pé wọn ò mọ̀ nípa Bélé Bọ̀bọ́ ni? Àbí láti 2012 tán náà ti sign contract yìí, bóyá wọ́n sign ẹ̀ tán ni President Burkina Faso wọlé.
torí àwọn agreement kan wà láti ṣe sílẹ̀ tó bá di pé wọ́n bridge contract. Ṣùgbọ́n o, nígbà tí wọ́n gbà wọ́n láyè tí wọ́n tún wá ní ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ company, wọ́n ní laboratory wọn níbẹ̀, wọ́n wá ṣàlàyé pé nǹkan tẹ́fọn yìí máa ṣe, wọ́n wá release ẹ̀. Wọ́n ní ohun tó ṣẹlẹ̀ ni pé jàjà náà dédé gbọ́ pé wọ́n ní pé kán tibẹ̀ pa o, kán ba gbogbo ibẹ̀ jẹ́, kán dọ́gbọ́n kò dẹ̀ láti tirú ibẹ̀ yẹn pa, ó máa take time, ó ní bọ́n ṣe máa ṣe because kí nǹkan kan má lọ leak jáde because laboratory ni. But wọ́n ní pé kán da gbogbo ẹ̀ padà pé àwọn ò fẹ́, ṣùgbọ́n o wọ́n ti kọ́kọ́ ṣe kíni, wọ́n ti kọ́kọ́ dà àwọn kankan síta. Ǹjẹ́ a wá mọ ohun tó ṣe wọ́n? Kí ló wá fà á tí ìjọba Burkina Faso wá ní kán tibẹ̀ pa? Ǹjẹ́ mọ̀ pé ẹ gbọ́ nínú ìròyìn àgbáyé? Láwọn tó ń pariwo GMO food ń sìn, wọn ò tí ì rí eléyìí o. Ìgbà tá a sọ̀rọ̀ GMO yìí 2 years ago lásán o. Wọ́n ti wá gba wèrè ẹ̀ báyìí ńsìn. Àtúntún ń jáde sí wọn pé ẹ jẹ́ ká tún wo tẹ̀fọn yìí o. Ẹ farabalẹ̀ o tó ti dé Burkina Faso. Ṣé Burkina Faso ní mọ̀ pé Bélé Bọ̀bọ́ àti èmi ló kàn ìkan náà ni wọ́n? Wọ́n dẹ̀ gbà láyè títí ló fi ṣe àwọn nǹkan báyìí tó lè kó wá di jàǹbá nílùú wọn tó fi wọ́n ní kán tibẹ̀ pa. Ta ló mọ ohun tó ṣẹlẹ̀ lásìkò yìí tó ń fi tibẹ̀ pa? Kí ló fà á tó jẹ́ pé òjijì náà ní kán tibẹ̀ pa? Ẹ jẹ́ ká béèrè yẹn lọ́wọ́ ara wa. Ẹ wá dúró. Tá bá wá wo ẹ̀fọn wá di problem wa. Ṣùgbọ́n a lè rí pé ẹ̀fọn fa ibà fún wa. Ṣùgbọ́n kí ni iṣẹ́ ẹ̀fọn gan ní nature, ní ayé gan? Kí ni ohun tó ń ṣe apart pé ó ń fa ẹ̀jẹ̀ nìkan? Òun náà jẹ́ oúnjẹ fún àwọn ẹ̀yà kan nínú àwọn ẹran àbí nínú àwọn ẹranko àbí ohun tá a bá mọ̀ sáwọn inhabitants tó ń gbé lágbègbè. Àkọ́kọ́, bọ́bìnrin ṣe ṣàlàyé, àdán, oúnjẹ wọn náà ẹ̀fọn ni, ìyẹn àdán. Ṣé ẹ rí pé Ọlọ́run máa ń ṣiṣẹ́ ẹ̀ kó kúnná? Ẹja, àwọn náà máa ń jẹ ẹ̀fọn. Ọ̀pọ̀lọ́, àwọn náà máa ń jẹ ẹ̀fọn. So ǹjẹ́ tí wọ́n bá ṣe àwọn àlàyé yìí fún wa ká mọ nǹkan kan nípa àwọn social science agbègbè wa, environmental science wa, àá tún lè ní àlàyé dáadáa, ìmọ̀ dáadáa nípa ohun tí àwọn kọ̀ọ̀kan jẹ́ ju pé ká kàn máa fojú pé eléyìí ò dá, eléyìí ò dá, láì ṣe ìwádìí wa tó dájú. Tá bá tiẹ̀ wá máa ní a fẹ́ yí nǹkan kan padà, ṣé kò tọ́ sí àwọn ọmọ onílùú láti mọ̀ nípa agbègbè wọn? Ṣé ẹ rí ibi tí sovereignty wa dé nìyẹn? Àtẹ̀fọn ilẹ̀ Yorùbá o, sovereign wa ni. Àti gbogbo nǹkan tó bá wà ńbẹ̀ o, kìnìún ni o, asín ni, gbogbo wa àwọn kan ló ní ẹranko ibẹ̀, àwa la ní, sovereign wa ni gbogbo ẹ̀, nǹkan tí sovereign jẹ́ nìyẹn. Pé gbogbo forestation wa, àwa la ní. Tẹ́nìkan bá wá dé pé òun fẹ́ wá change dynamics, ìṣe bí ètò tó ti wà ńlẹ̀ nípa ìran wa bí agbègbè wa, tẹ́nìkan dédé fẹ́ yíwọ́ ẹ̀ padà, ṣé ó dáa fún ẹnìkan láti sọ pé òun kàn máa ṣe bó ṣe wù ú ni? Torí ó máa da ecosystem rú. Ó máa dàá rú. Habitat ecosystem ó máa dàá rú. Ó dẹ̀ máa impact. So àwọn ìwádìí yẹ kán ṣe ìwádìí tó máa múlẹ̀ dáadáa. Ká má kàn rò pé tẹ́lòmíì á ní pé àwọn ẹ̀fọn ni ẹ jẹ́ ká pa wọ́n, má mẹ́jẹ ni. But ẹlòmíì ò understand pé beyond that, àbí kò yé wa? Ẹni tó lè múrú idea yẹn wá tóun fẹ́ lọ máa create, kí làwa gbé wá fún ara wa pé kí nǹkan tá fẹ́ ṣe sí àwọn nǹkan báyìí? Àbí kò yé wa? Torí ẹlòmíì á kàn wò pé ọ̀rọ̀ yẹn ò ju raid lọ àti mosquito coil lọ. Ọ̀rọ̀ yẹn jù yẹn lọ o. Àwọn ìwádìí ń jẹ́ kó yé wa pé àwọn ọ̀rọ̀ tí ẹ ká, àwọn nǹkan tó yẹ ká wá ó jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n a dúpẹ́ pé arábìnrin yìí gbé àwọn ìwà jáde láti jẹ́ kó yé wa. Fẹ́ni tó bá ń dábàá láti ní pé òun fẹ́ wá da ecosystem àbí inhabitant system tó wà níbẹ̀ rú, ohun tí yẹ kí sovereignty yín cover nìyẹn. Tá bá ní àwọn ọ̀dàlẹ̀ tó ń dalẹ̀ ẹran Yorùbá, ṣé ẹ rí pé ara ìdàlẹ̀ nìyẹn, ṣáà ní wọn ò mọ̀ ni àbí kò yé wọn? Àbáwọn náà ò ní environmentalist ni? Àbí kán kàn máa wo kíní kan, wo àwọn nǹkan tó jẹ́ pé ó níṣe tó jẹ́ pé àwa gan ò fojú sí? Ṣèbí iṣẹ́ tán gbà fún wọn ni. Ẹ má gbàgbé pé àwọn aráabí náà ló kọ́kọ́ kó òògùn wá fún wa. Chloroquine, oríṣiríṣi, Puriton àbóríṣiríṣi fún òògùn ibà. Tán gbé gbogbo project yẹn wá láyé ìgbà yẹn, tán gún gbogbo abẹ́rẹ́. Ṣé ká wá bi wọ́n ni pé ṣé kò ṣiṣẹ́ ni? Torí nǹkan tẹ́ gbé wá lọ́tí tí ò bá ṣiṣẹ́, ẹ tún ti ń ṣe míì, ṣé ẹ̀ tí jẹ́ ká mọ̀ ni? Àbí àwọn náà ló kó gbogbo ẹ̀ wá, àti raid o, àti spray o, àti gbogbo ẹ̀ o. Ẹ̀fọn náà wà lókè òkun.
mo dìpẹ́ bẹ́ẹ̀ bá ṣe cultivate bẹ́ẹ̀ bá ṣe urbanize àgbègbè yín bẹ́ẹ̀ bá ṣe kọ́ sí ni. àwọn bàbá wa tó yẹ pé wọ́n ṣe ń kọ́lé láyé ìgbà yẹn wọ́n máa ń kọ́ tó yẹ pé wọ́n máa lóko wọn mọ́ lóṣìṣì ló wà. So a dẹ̀ ní problem àwọn ètò yìí nípa ẹ̀fọn torí a ní ohun tá a fi ń wora wa tá a fi ń tọ́jú ara wa tá a bá láìsàn ibà. So òun la fi ní ẹni tó bá máa gbèrú ìgbésẹ̀ yìí tó dẹ́ pé ó ń ṣe ní Burkina Faso yìí bólẹ̀ lóbi kò tí ń lè ṣe. Ìgbésẹ̀ wo ni kò ní gbé? ṣùgbọ́n tó ń gbé oògùn ibà wá tó ń gbé oògùn malaria wá ṣé kò ṣiṣẹ́ ni? Ǹjẹ́ wọ́n jẹ́ ká mọ ohun tó bá dé nígbà tí wọ́n kó gbogbo tó ní kálukú ń lo malaria queen ilé kan queen gbogbo ẹ̀ queen ṣé èèyàn ò ṣiṣẹ́ mọ́ ni? Ẹ̀wọ̀n nílé sọ because wọ́n mọ̀ ká máa béèrè ìbéèrè torí ẹ̀yin náà lẹ kó wá. Ṣé kò wá ṣiṣẹ́ mọ́ ni? Nísìnyí wá ní ẹ fẹ́ wá máa ṣe alternative. Arábìnrin wa ní tẹ bá wá gbà rún àwọn orú àwọn èèyàn láyè kí ló tún kù tó tún máa gbé wá? Ọ̀la wá ní pé òkè robot wọ́n ti gbé yẹn dé. Ọ̀la wá ní òkè jẹ́ ká ṣe artificial human wọ́n ti ń ṣe already but wọ́n máa kọ́ bẹnu bá ni. Àwọn tó ń ṣe Neuralink tó yẹ pé wọ́n á fi nǹkan sínú orí ẹ̀ orí á lè máa control tó yẹ pé wọ́n àwọn èèyàn máa control orí ẹ̀. Àwọn tó yẹ pé wọ́n dẹ̀ ń ṣe human suit wọ́n wà ńbẹ̀ náà. Àwọn èèyàn tá a máa rìn tí wọn ò lẹ́mìí wọ́n ti wà o. Wọ́n ti wà o. Wọn ò ní ẹ̀mí. Wọ́n dàbí èèyàn tẹ bá fọwọ́ kàn wọ́n bí èèyàn ló ṣe rí. Wọ́n ti wà o. Mo kàn gé yẹn ni o. Tẹ bá wò ìtàn tó ṣe pẹ̀lú machine half human half robot àbọ̀ èèyàn àbọ̀ irin. Ó ti wà náà o. Òun la mọ̀ sí gbogbo synthetic tá à ń rí. Òun náà bá dé ìdí oúnjẹ náà. So mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé kò ń ṣe pé bí wọ́n kàn ń dà báyìí ni kò ń ṣe coincidence. Ohun tí wọ́n fẹ́ ṣe agenda wọn lẹ̀ ń rí. So tá a bá ti ń bá àwọn ọ̀dàlẹ̀ wí tó yẹ pé yín kan kọ̀ máa ń ká yín lára but ẹ̀ ń ro ti yín pé wọ́n ti pa yín máyé. Ìyẹn fáwọn tó ń rò kúrò ní o. Ẹ mọ̀ kí wọ́n ti pa yín máyé already. Ẹ máa jìjà pé báwo lẹ ṣe ń bá àgbàlagbà báyìí? Báwo lẹ ṣe ṣé èèyàn ṣẹlẹ̀ yín ṣá? Àníyàn ti pa yín máyé. Ẹ̀yin jókòó síbẹ̀ ẹ̀ ń wá bàbá kan ìyá kan ẹnìkan. Kọ́lọ́run fún wa lọ́gbọ́n àti ìmọ̀ ṣá torí ìgbà míì ìyẹn á kọ̀ rò títí pé kí ló ń ṣe àwọn èèyàn? What is wrong with their brains? Wọn ò lè ronú mọ́ ni. Ìwọ gan tó ń jà fún yàn gan ṣé ìwọ gan wà láyé gan ṣé o wà ṣé o ṣọ́ọ̀pù wà láyé? You sure you still living? O ò rántí ẹ. Ìjà oníjà ló máa jà. Àní ká gba gbogbo wa kó lóko ẹrú yìí ká má bọ́ sí gbogbo ládàáda yìí. Irọ́ o. Bẹ̀rù wà lẹ́yìn tí filẹ̀ ga sókè ẹni tẹ́sẹ̀ gùn jù kan lọ. Ìyẹn ni wàá máa rí. Wàá sọ problem tẹ́ pé gbogbo wa ń face papọ̀ tó ṣù gbogbo wa lójú. Ìyẹn kọ́ ló fẹ́ gbọ́. Ẹni tó jójó gèlè tó jó gàlà ló ń wá káàkiri. Ẹni tó jọba kan lọ. Ẹni tó fine. Ìyẹn ló ń wá kiri. Ṣé wá rí o? Àwọn kan ti kú sáyé o. Ká má fìdá wa gbéra wọn ni o. Ìdí nìyẹn tẹ́ pé a lè jókòó ká máa wo àwọn kan tẹ́ pé wọ́n kò fẹ́ kó bá yàn ni. Alákòóbá ni wọ́n. Àwọn èèyàn wọn ò sí láyé wọn ò dẹ̀ sí lọ́run wọn ò sí níbi kankan. Because ẹ bá gbọ́rọ̀ ẹnu wọn gbà mí ẹ máa wò pé ṣé àwọn lè wà nínú ayé tẹjọ wà ẹjọ wà bí ẹjọ reality ni. Ọ̀tọ̀ nìkan tó ń rí. So mo fẹ́ ká mọ̀ táwọn kan bá ń wà tán máa ń wá àwọn tó fẹ́ máa dùn wọn nínú torí pé wọn ò fẹ́ máa rohun ìbàjẹ́ àbí lédè Gẹ̀ẹ́sì wọ́n ń pè ní mo sì ti gbàgbé ohun tó ń pè lédè Gẹ̀ẹ́sì yẹn náà. You know wọ́n lẹ́ni tó máa ń ba inú dúdùn jẹ́ ẹ pé nǹkan burúkú ló máa ń rí sọ́ǹtì ẹ̀. Ẹ mọ̀ pé àwọn lè ti sọ etí àkíyèsí wọ́n ti sọ dànù. Ọkàn láti fọkàn tán nǹkan wọ́n ti sọ dànù. Torí pé wọ́n fẹ́ live ní ohun tí ò sẹ́ẹ̀rí fún illusion tí ò tiẹ̀ jẹ́ nǹkan òun náà fẹ́ máa inú ayé yẹn náà fẹ́ máa gbé. Because wọ́n prefer káwọn wà bẹ́ẹ̀ yẹn torí ìbẹ̀rù àbí pé mi ò lè wá máa ro mi nílé sun ẹ̀rù ń bà mí ni. Ìwọ ṣe máa gbọ́ ohun tó nípa fún ẹ tó wá ní ó ń bẹ̀ lẹ́rù láti gbọ́ ohun tó ń ṣe ipa fún ẹ àbá àwọn èèyàn ẹ tó bá ń ṣe àwọn èèyàn tó wọn ò fẹ́ kẹ́nìkan kan mọ̀ torí pé wọ́n fẹ́ kán jọ wà ní gbogbo illusion yẹn. A máa gbọ́ wọn jàre ọ̀rọ̀ wọn àwọn spoiler alert wọ́n ti dé wọn jẹ́ rí nǹkan burúkú náà máa ń rí tiwọn wọn rí nǹkan rí. Àánú mi ṣe ẹ o tèmi ṣọlọ́run.
torí ta bá ń pàkíyèsí fáwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ náà sọ fún wọn gbà yẹn pé ẹ má lọ gba abẹ́rẹ́ yìí o wọn máa gbọ́ o ọ̀pọ̀lọpọ̀ ló ti kú o ṣe bá ń sọ̀rọ̀ yìí ti pẹ́ pé tọ́pọ̀lọpọ̀ ọmọ aládé bá mọ ohun tó wà nídìí ohun tó ṣẹlẹ̀ lọ́dún 2020 2022 wàláhì bóyá ẹ máa rò láti kọ́kọ́ pa àwọn adarí yín ná tí ò ní fẹ́ ẹ̀kan ní wọn o bóyá president ni o governor ni o olóyè ìlú ni o tọ́mọ̀ nípa ẹ o àbí ẹ máa ní ẹ dáríjì wọn bóyá tí bàbá ẹ bá ti lọ ẹ̀gbọ́n ẹ bá lọ àbúrò ẹ bá lọ ẹnìkan bá lọ àbí wọ́n kú gbọ̀ngàn ọmọ kan tó pa wọ́n létà ló wá ìṣèwà sọ fún ẹ pé ǹjẹ́ wọ́n ṣe báyìí ǹjẹ́ wọ́n gba báyìí ǹjẹ́ wọ́n gba báyìí ìdùnnú àtọ́ ni pé mọ̀ torí wọn fẹ́ kẹ́ mọ̀ ní tẹ bá ní pé ohun tá à ń sọ kò yé yín àìpẹ́ yìí president orílẹ̀-èdè Amẹ́ríkà Trump ó bọ́ tàǹsì ó ń sọ fún ṣé NIH ni àbí CDC wọn ohun tí RFK Robert Kennedy ìyẹn nephew John F Kennedy president wọn láìgbà yẹn òun ló fi ṣe olórí àwọn ipò kan nínú ìṣe pharmaceutical drugs wọn ó fi lẹ́yìn ìgbà tó wọlé yìí arákùnrin yìí ṣe àwọn ìwádìí kankan oyè tó fi oyè tó jẹ́ kó kárí gbogbo àwọn tó ń supervise àwọn drug and agency wọn ni ó wá ṣe àwọn ìwádìí kankan ó ní ọ̀rọ̀ wa lọ sórí abẹ́rẹ́ tó ń gún ní ọdún 2020 èyí ní ìròyìn jáde o ẹ̀yin tẹ́ ẹ̀ bá nígbàgbọ́ ẹ lọ wo ìròyìn ìlédè ìjẹ́wò kan tí Trump sọ fún RF Kennedy kẹ lọ yẹ̀ wò ó ń jẹ́ kó yé wọn sí pé ní ìgbà tí wọ́n ṣe ìṣe ètò abẹ́rẹ́ yìí lọ́dún yìí kọjá yìí ọ̀pọ̀lọpọ̀ ló jáde pé ohun burúkú ló wà ń bì báyìí ṣùgbọ́n ní pé àwọn ìgbà yẹn wọ́n sọ àwọn èèyàn di conspiracy theories dáadáa ló ń sọ ìgbà tó ṣẹlẹ̀ tán sí rí ò ṣe é rìn kò dẹ̀ sí pé bí a mo sọ fún ẹ torí àdàbẹ̀ ń polówó ẹ̀ fi ń gún yólò lára ni ṣùgbọ́n èrè ọkàn oníkálùkù á máa jẹ níbi tó bá wà èrè ọkàn á máa jẹ tó lòdì sí tó gbọ́ kí ló mọ̀ kí náà ń sọ ṣé ò wá tán nísìn lórí news ó sọ fún ìsìn pé ìyẹn arákùnrin yẹn sọ pé àwọn data àwọn ìwádìí tán ti ṣe pé kíní yìí ó dára lára àti àwọn ẹ̀rí wọn ní kan kó jáde àwọn iléeṣẹ́ yìí má kọ̀ wọn kó jáde o ṣé Pfizer ni ṣé Johnson ni wọ́n kọ̀ bẹ́ẹ̀ wọn kó jáde ló bá fẹjọ́ sun Trump ẹ má gbàgbé Trump gbà tó kọ́kọ́ wà ń bẹ̀ òun yìí ni ó ní kíní yẹn ṣiṣẹ́ dáadáa ò dá tó àwọn èèyàn ṣe kíní wọ́n bínú sí rẹpẹtẹ àbí wọ́n gan fẹ́ pa gbogbo wa nù ni èwo ni pé kíní nígbà tá à ní gbogbo àwọn èèyàn tó ń ṣubú ṣé fúbọ́ọ̀là ló ń ṣubú ni ṣé news media ló ń ṣubú ni tẹ bá wo orí ìròyìn àwọn dédé ń ṣubú àwọn èèyàn ní cardiac arrest àwọn tó wà ní tó ti ń wẹ̀ òkú wọ́n ní ìdìwé ìbòkú ṣe ń wá ń sọ ti wá pọ̀ gan-an bàtọ́ dẹ̀ máa wo data àwọn èèyàn tó ń kú lọ́dọọdún ó ti wá dọ́bù pàápàá jùlọ nǹkan tó ń pa wọ́n tó wá yàtọ̀ kò tẹ́lẹ̀ cancer ló ń pa àwọn èèyàn cancer wá disappear fún dídí ọdún méjì ààrẹ cancer mọ́ cancer ó dọ̀fẹ́ ṣé àwọn ìbéèrè wa pọ̀ rẹpẹtẹ top level ni mo sọ yìí o àwọn scientists and professors tó jáde ń bẹ̀ sọ̀rọ̀ oríṣiríṣi àwọn èèyàn tó ti sẹ́wọ̀n àwọn èèyàn tó jẹ́ kó sọ̀rọ̀ àwọn èèyàn tó ń gbọmọ lọ́wọ́ wọn àwọn èèyàn tó ní wọ́n fẹ́ kán kí bàbá wọn àwọn tó pẹ́ nígbà ṣe máa hàn gan ilé àwọn tó ní kó wọ mask ìṣẹ̀lẹ̀ gbogbo àwọn tó wọ mask akẹ́ Nàìjíríà rí gbogbo àwọn ọba yín ẹni gbogbo òní tẹ́ ń gbé gbogbo mask àti Tinubu àti Buhari ẹni gbogbo wọn ẹni wọn mọ̀ ń pa ẹ ṣáà ní sùúrù mo sọ pé ṣìríṣì mo ti sọ láti ọdún tó kọjá mo ní àṣírí máa tú ẹ máa rí ẹ wá mọ̀ káwọn kan àti pé olùṣẹ̀dá ni wọ́n bọ́n láti gan wá ní ẹ̀rọ sí nǹkan tó wá pọ̀ ẹ mọ̀ pé ẹ ti mọ̀ pé olórí burúkú làwọn eléyìí torí kò sí nǹkan tó bà lẹ́rù ju pé wọ́n ní wọ́n gbé jẹ́ mọ́sán àdá máa jẹ́ àwọn tẹ́ pé nígbà COVID nígbà kí náà ń pè nígbà tí wọ́n ní tí wọ́n gbé àìsàn kan wá gbà yẹn kí ló ṣẹlẹ̀ àìsàn wo ni ẹ̀mọ̀ ti gbàgbé tó lọ sí Sierra Leone tó dé Nàìjíríà tó ń pẹ̀lú àwọn káàkiri tán ní ẹran tí àìsàn yẹn gbà yẹn kó tó di pé wọ́n gbélé wá àwọn yẹn ní àwa tá a dojúkọ eléyìí a máa dojúkọ kankan aláìmọ̀ nǹkan yẹn ló máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ o kò mọ nǹkan tó ń sọ kò ń sọ kátikàti ló ń sọ kátikàti ó kò máa ń dùn pé àwọn tó máa gbọ́ wọn gan-an máa wọ pé ó ga o ṣé ignorant lágbára báyìí ṣé pé kí aláìmọ̀ nǹkan máa ń lágbára gan-an dígbà tó ká gbogbo òwe kí wọn kò tiẹ̀ gbọ́ nǹkan kò tiẹ̀ ronú lọ́kàn ni kò dá ronú lọ́kàn pé ẹ̀wọ̀n èwo ni ti gbogbo yìí bá tiẹ̀ ṣọ́ra tí gbogbo nǹkan ìta ara á wá jẹ́ inú ara o ò tún ní ṣọ́ra fún á jẹ́ pé orí ò pé ni á jẹ́ pé ò ní ronú ni because health is wealth tó bá tọ́jú ara ẹ̀ ìtọ́jú tó dára ìwọ gan wàá mọ ohun tó yẹ kó o ṣe àbí kò yé wa nísìnyí Trump wá sọ fún ọ nísìnyí pé
information tí wọ́n dèbò lẹ̀ yẹn pé òun fẹ́ rí ó lè ṣe bẹ́ẹ̀ fi hàn mí ní kọ̀rọ̀ pé gbogbo èèyàn wà òkè òtẹ́mi náà bẹ̀rẹ̀ sí bá yẹn fẹnu sọ káàkiri ẹ wá gbé jáde fún gbogbo èèyàn kan rí result result òwe síbẹ̀ yọ òun ló ń lọ lọ́wọ́ báyìí o àbí mo parọ́ ni ṣebí the truth shall set you free òun náà nìyẹn òun náà sọ síbẹ̀ yẹn ó ní nísìnyí pé kán gbé jáde wọ́n fẹ́ rí òótọ́ torí ikú ti pọ̀ jù àwọn tó ti kú kò ṣẹgbẹ́ 3 million o nílùú kan nìyẹn lamẹ́ríkà là ń sọ yé nìkan nìyẹn o tí n bá sọ nǹkan fẹ́ lo bẹ̀rù abẹ́lò míì bọ̀ ti jẹ́ ká fìyẹn lẹ̀ so kó lè yé wa ṣe rí gbogbo ìgbésẹ̀ tó ń gbé gbogbo ẹ̀ jẹ́ kó yára pé àwọn ìgbésẹ̀ yìí ó tún ní ọwọ́ òfin wọ́n ń ṣe pẹ̀lú legality ni so ìwọ tó fẹ́ wá máa bá wọn jà lọ́dọ̀ láti pé ọlọ́run á gbé wọn kúrò àwọn make sure pé ó legal ẹ mọ̀ kí èèyàn máa dédé máa fẹ́ pààyàn kó tún make it legal bẹ́ẹ̀ pé nígbà tá a sọ fún wọn pé nígbà tí wọ́n kó oko ẹrú legal láwọn ìlú kan tó bá ṣàtẹ̀ ń san tax yẹ tó bá ṣe ń san tax yẹ ó legal ẹ lọ wádìí ẹ oko ẹrú legal ni legal legislature ni ẹ pé a lè kẹrù ṣùgbọ́n bá ti sanwó tax fúnjọba ṣe báyìí fún wọn ṣe báyìí fáwọn ẹrú kan gba freedom wọn ó legal so èèyàn ń gbẹrú èèyàn dúdú gan lókè òkun gan lẹ́rú ó lẹ́rú dúdú èèyàn dúdú lẹ́rú dúdú nígbà yẹn so ká lè yé wa dáadáa kẹ́yẹ́ ká ṣàlàyé dáadáa kó yé wa. Now so ìdí èyí tẹ bá wádìí yẹn ẹ wá mọ orí èèyàn táwọn tẹ ń yìn torí ta bá sọ̀rọ̀ sí ẹrù bí a torí pé lọ́balọ́ba nìkan la fi ń bú wọn torí pé nàìjíríà nìkan la fi wọ́n anáwọn ilé ń pa yẹn máyé wọ́n ń pa ìran yín àtúbọ̀ ọ̀la wọ́n ń pa máyé ẹ wá ní pé wọn ò mọ̀ ta bá ń sọ̀rọ̀ wọn sì ta bá ń fìkanra mọ́ wọn ń ṣe kíkà ẹrù lè pẹ ọ̀rọ̀ wọ ọ̀rẹ́ òjọrọ ọba lọ́ba lọ problem wọn ládùúgbò bí problem ṣe wà ńlẹ̀ ń sìn ẹni tó ọba bìkan ẹni tó máa ṣe bìkan ló ń jalè lórí but wọ́n ní problem tó yẹ pé ó ní ṣe pẹ̀lú ààbò health wọn kò kàn wọ́n ẹ̀rí báwọn èèyàn ṣe wà disassociated with themselves wọ́n wà disassociated from themselves a máa wọnú mírọ̀ kò ríra ẹ̀ nǹkan mi ló ń rí ọlọ́run jẹ́ kó rí wa gbé wa débi ire o kó rí wa má gbé wa débi tẹ́ pé a ní lè ṣàlàyé ohun tójú wa rí kẹsẹ̀ wa yìí kó gbé wa débi tẹ́ pé àǹfààní àti ìlànà àti ọ̀làjú ni kó gbé wa dé ilé ayé ti yàtọ̀ sí bá ṣe mọ̀ sí tẹ́lẹ̀ pàápàá jùlọ ojú oorun la wà lásìkò ìgbà kan a ṣẹ̀ṣẹ̀ jí sí i so àwọn kankan táwọn à ń rí tó ń bá àwọn èèyàn lẹ́rù mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwọn nǹkan yìí ti ń ṣẹlẹ̀ kò ń ṣe tuntun so tó bá kọ́kọ́ gbìbẹ̀rù gbé ìwọ ló máa fi bẹ̀rù parẹ́ ẹ̀ ṣe bóhun tí wo mọ̀ tó ẹ̀ṣẹ̀ ń mọ̀ ni ẹ̀rù ń bà mí ni nǹkan tí mo gbọ́ ní nǹkan tó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìwọ ẹ̀ṣẹ̀ ń mọ̀ ló ṣe ń jí sí ni ẹ wo múfì tó ń pè ní òbé yẹn ni obey òbé ẹ lọ wo tó bá ti bọ́ gíláàsì ẹ ọ̀tọ̀ nìkan tí wàá máa rí tó bá ti bọ́ gíláàsì yẹn wàá máa rí gbogbo ẹ dáadáa tó bá ti bọ́ everybody wà normal bó ṣe rí nìyẹn bó ṣe rí gan nìyẹn ó dìgbà tó bá ti bọ́ ojú yẹn ni wàá tó rí pé ojú yẹn làwa kan bọ́ ta fi rí gbogbo àwọn àṣírí gbogbo àwọn tó ń darí yín ní nàìjíríà tẹ́ ń pa yẹn a bọ́ ojú wa la fi rí wọn pé àṣẹ yẹn ni bójú àwọn kan ò tíì ṣí òun ló ń gbà wọn láàyè láti máa ṣe ohun tó ń ṣe torí pé wọ́n mọ̀ pé wọ́n gọ̀ bó ṣé wọn lójú gan wọn ò ní rí tàbá ní pé gbogbo ẹ̀kọ́ ń ṣẹ̀dí wọn pé wọ́n ti indoctrinate wọn àmọ́ o ṣe gbogbo náà jẹ́ indoctrinate papọ̀ tá a bá jí kí ló tẹ̀yìn ò jí tá a bá gbègbèsẹ̀ kí ló tẹ̀yìn ò gbègbèsẹ̀ kò kàn mí á tó kàn ẹ́. so àti máa mójútó àwọn àgbègbè wa environmental wa ó ṣe pàtàkì torí àwọn environmental agency yìí ṣe rí wọn bẹ́yẹn àwọn náà ló ṣe kíni ló encourage àwọn NGOs yìí láti lè máa gbóríwọ àwọn ìlú bẹ́ẹ̀ lọ then ìyẹn lọ bẹ́ẹ̀ so ètò yẹn ṣì wà ó a ṣe máa gbé wá tó bá yá but a kò ní kí àwọn èèyàn mọ̀ kó má kọ̀ di pé oúnjẹ nìkan là ń sọ GMO oúnjẹ nìkan wọn ò tí sọ̀rọ̀ nípa àwọn different genetics synthetics bóyá èèyàn bóyá ẹ̀fọn bóyá ẹranko bóyá ajá oríṣiríṣi bẹ́ẹ̀ lọ àwọn ará bí kò ń ṣe pọ́n kàn ń ṣe ni wọ́n tún ní patterns orí ẹ̀yìn mi pé èmi mo ní bíi tó máa ní copyright àwọn ti ní copyright pé àwọn làwọn ní so ẹni tó bá náà fẹ́ lọ máa tún rẹ̀ ṣe o lè dédé ṣe ọwọ́ òfin á gbé ẹ torí àná òun lòun kọ́kọ́ ṣe é so òun náà ti gba pattern òun ti gba rìsíìtì
pé ẹnikẹ́ni tó bá tó ṣe irú nǹkan tí mo ṣe yìí o kán gbé o torí mi ò fún láṣẹ. Òun ló wà nípa oúnjẹ lẹ́ni tó ń fún ẹ ní síìdì tó fi ń gbin nǹkan tó ń gbìn. Ó ti make sure pé tó bá máa padà wá, ó ti make sure pé wàá padà wá gbà á. So ìyẹn tí mọ̀ pé ó ti bẹ̀rẹ̀ sí ń control ibi tó ti lè rà. Ìwọ tó jẹ́ pé o lè gbin nǹkan yẹn fún ara ẹ kó jẹ, kó gbìn, nísìnyí wàá wá lọ máa rà á ni. Èèyàn kan make sure pé ó wà comfortable, ó ń gbé oúnjẹ, ń ṣe everything, ò níbi kankan lọ́wọ́, wò pé what if tí n bá sọ di business kí jẹ́ kẹ́nìyàn wá máa ra nǹkan lọ́wọ́ mi, kó dòwò fún mi. Ẹni gan ò ní mọ̀, á rò pé òun ṣàǹfààní ni. Báwo ló ṣe fẹ́ ṣe? Òun lẹ rí yẹn. Rán àwọn boko wọlé, lé wọn pa nínú igbó, lé àwọn indigenous yẹn kúrò nínú igbó. Má ti disturb city rẹpẹtẹ o. Kọ́kọ́ máa mú àwọn àgbègbè yẹn lọ ná. Àwọn tó jẹ́ indigenous yẹn, tó jẹ́ pé ibẹ̀ l'original wà. Kò ń ṣe àwọn tó ti mix o, wọ́n ti mix ẹ̀jẹ̀ wọn, tó ń lẹ̀tọ̀. Kọ́kọ́ grate wọn kúrò. Tó bá ti lé àwọn yẹn kúrò lórí ilẹ̀ yẹn, ẹ wá ká wọn sí camp kan. Tẹ́ bá ti wá ṣe ohun tẹ́ fẹ́ ṣe, bí ẹ pa wọ́n ni o, àbí oríṣiríṣi àdẹ̀mọ̀ pa wọ́n ni. Èyí tó bá kù, tọ́n bá ti lè lọ sóko, ẹ wá sọ fún wọn pé ẹ má worry o, a máa pèsè ibi tẹ́ máa lọ sóko fún yín, but a máa fún yín láwọn èso tẹ́ máa gbìn, òun lẹ máa lọ gbà. So àwọn eléyìí ńsìn á máa dúpẹ́, ẹ ṣeun o, àwọn èso yìí tó wá jẹ́ kóúnjẹ yẹn máa tóbi dáadáa, wọ́n ń dán, ìdánkùdán ló ń dán o. Wàá wá ní ẹ ṣeun o. Nígbà tó bá lọ gbìn tán, nígbà tó bá dìgbà tó ti kọ́kọ́ balẹ̀ jẹ́ tó lè tún gbìn mọ́, tó bá gbìn alákọ̀ọ́kọ́, á gbé seed jáde, but seed yẹn tó bá gbìn lẹ́ẹ̀kejì, wàá kọ̀ rí pé ẹ rí àwọn àgbàdo tóbìnrin yẹn fi hàn, àwọn àgbàdo yẹn dàbí àgbàdo funfun, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń curve bẹ́ẹ̀ tó ní, àgbàdo bẹ̀rẹ̀ sí ń curve oríṣiríṣi, àwa máa rí oríṣiríṣi bẹ́ẹ̀, nǹkan tá máa mú wá nìyẹn. Àwọn èèyàn dẹ̀ ní fẹ́ jẹ mọ́. Ẹgbọ́n tó sọ nípa cotton wọn. Sierra Leone, Burkina Faso jẹ́ ìlú kan tó ti ń ṣe the highest producers of cotton. Òun ni most of the half revenue income nílùú wọn tó fi ń gbówó wọlé. Nígbà tí wọ́n dẹ̀ gbé ètò yìí débẹ̀, kí ló ṣẹlẹ̀? Vàgà, wọ́n bá gbọ́ jẹ̀jẹ̀, torí gbogbo èèyàn ò ní fẹ́ irú ọjà yẹn mọ́. Tó bá gbà àwọn ò fẹ́ gbogbo organic yìí tẹ́ gbé wá yìí, natural la fẹ́. Ẹ má fẹ́ organic tó lọ fún pé òun ni natural o. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìyàtọ̀ wà nínú hybrid, organic àti hybrid náà, wọ́n lè same thing. The natural ni ohun tó lọ́hùn dá, natural ni ìyẹn. So tó bá wá débi kan, tó bá dọ́jà kan tó ní pé àtọ́dé wọn kọ organic sí pé ó da, ẹ má dá báyìí o. ẹ má kí ló ń jẹ bẹ́ẹ̀? Nílẹ̀ Yorùbá gbogbo la ní nǹkan tó jẹ́ natural, ohun ìdámú ni, àbí báwo ni, ẹ má bínú yẹn, wọ́n kọ organic, tó ń pe natural. Gbogbo ẹ̀fọ́ wa, gbogbo ewé wa tá ń jà, natural ni gbogbo ẹ̀. A ní láti pò kankan mọ́, ó máa wù fún ara ẹ̀. Báwo la ṣe ní gbogbo tegbò tá ń lò, ṣèbó wù fún ara wọn ni? Ǹjẹ́ ẹni tó ń sọ pé wọ́n ń ṣe nǹkan kan mọ́ tó fi jẹ́ kó máa wù? Irọ́, ó máa wù fún ara ẹ̀, natural ni. Ọlọ́run ṣe dá nìyẹn. Ṣùgbọ́n àwọn eléyìí dé, wọ́n nínú ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀ o. A máa ṣe fún yín ní artificial grow, our grow, synthetic grow, our grow. Ẹ̀yin ọmọ aládé, ẹ wá níyẹn lẹ prefer. Ẹ wá nítorí pé ẹ ti ayé ọ̀làjú. Ọlọ́run máa yẹ kí modernization tó máa mọ́dà ẹ padà kó padà nù rárá. Torí tí ohun tó bá ń gbé fún ẹ tí ò bá yẹ, ṣe wádìí fún ara ẹ láti mọ̀ pé kí ni ohun tó kí ni ìjẹ gangan. Ó yẹ ká ti kúrò lórí orí pé kọ́nyàn mú fún ọ nìkan, kí ni ẹ máa dùn. Láyé tàwa ìdíbà tá ti gbọ́ sórí oko ẹrú, tá ti gbọ́ bọ́n ṣe kọ́ lórí àti gbogbo ẹ̀wà tí ò gbọ́n náà pé ṣé téèyàn bá tún wá tó tún gbé nǹkan wá, wàá tún nípo tún fẹ́ gbà á. Ṣé ò ní ṣe, òun arábìnrin ṣàlàyé pé ṣé ẹ̀ ní ṣe ìwádìí ẹ̀ fún ara yín ni? Ṣé gbogbo ẹ̀dá àǹfààní ni? Gbogbo nǹkan tó bá kó fún yàn kọ́ láǹfààní. Ìgbín jẹ́ nǹkan ìbànújẹ́. Èèyàn gbọ́dọ̀ farabalẹ̀ wò dáadáa ni. Ẹlòmíràn ní oúnjẹ ni a máa jẹ, kò sí nǹkan tá à ń jẹ, a lè jẹ anything, a lè jẹ, ọlọ́mọ àyẹ̀kọ́ jẹ tó máa jẹ kú o. Tẹ́ ẹ̀ bá ti ẹ̀rọ ti yín, ẹ̀rọ tàwọn ọmọ yín. Nígbà tẹ́ bá rò bẹ́ẹ̀ nìkan lẹ máa kù. Ẹjọ́ ta lẹ fẹ́ bá sọ̀rọ̀ tí gbogbo yín bá kù, torí àǹkan bìlẹ̀ pé kò sí nǹkan tó máa ṣàwọn. Okay, tí nǹkan kan bá ṣẹ̀yìn kan, so gbogbo àwọn tó wà lẹ́gbẹ̀gbẹ̀ yín ta lẹ fẹ́ máa bá sọ̀rọ̀ tán gbogbo wọn bá kú tán, àbí gbogbo wọn láìsàn. Ìgbà náà ní káìsàn yẹn ran àwọn ọmọ ti yín, àbí àwọn ọmọ yín ò ní bá wọn lọ, àwọn ọmọ yẹn lọ sí school kan náà tó máa ti lọ káìsàn yẹn náà kó the same thing. Ẹ jẹ́ káwọn èèyàn máa lọ pé àwọn people tẹ́ ń credit wọ́n ń ronú. Ọ̀pọ̀lọpọ̀ wọn láwọn kọ́ ọmọ wọn kúrò nílé pé àwọn wọn sí lókè ilé, wọn sílé òkè òkun náà wà. Welcome to graveyard. Ó tí ì rí nǹkan kan. Tí mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọmọ bó ṣe lókè òkun, wọn ọmọ nǹkan tó wà lókè òkun kò yé wọn. Torí pé kí ni, wọ́n busy, wọ́n kówó jẹ. Wọn ò mọ̀ pé nǹkan tá à ń sọ nípa global infrastructure tó ń gbé kalẹ̀ yìí, kò yẹ nìkan kan lẹ̀, ó máa bà níbi kíbi tó bá wà. So yẹn tẹ́ rò bí ẹ ń kówó yẹn jẹ dáadáa, táwọn ọmọ yín máa wà save, àwọn ọmọ yín máa lọ sí popular school, àwọn ọmọ lọ sí oúnjẹ. Mo sọ́ọ́ yín kan o, àwọn náà ní jẹun àbí. So ẹ̀yin lẹ́ máa wà bẹ́ẹ̀ máa ṣọ́ wọn títí tí wọ́n lè jẹun. Ẹ̀yin náà lè máa sọ ọ̀rẹ́ tán máa ní ibi tán máa lọ. Ayé yín ti bàjẹ́.
so wọn ò ní mix pẹ̀lú anybody mọ́, ẹ máa ṣe homeschooling fún wọn, ẹ máa ṣe gbogbo ẹ̀ fún wọn, wọn ò ní jáde mọ́, even gan afẹ́fẹ́ tó ń fẹ́ gan wọn ò ní breathe ẹ̀ mọ́. Lẹ́yìn kan tó jẹ́ ní bọ̀bọ́ ìbílẹ̀ bọ̀bọ́ yìí náà tún ní pé oòrùn tó ń hàn ó ti pọ̀ jù pé òun fẹ́ máa bo oòrùn mọ́lẹ̀, ó ti ń ṣe already, ó ti ń bo oòrùn mọ́lẹ̀, cloud seeding gbogbo ó ti ń ṣe. Ẹ wá bìlẹ̀ pé tẹ bá sí Amẹ́ríkà ẹ save, tẹ bá sí lókun ẹ save, àbí ẹ bá lọ sí island kan tó promise yẹn, ayé yín ti bàjẹ́. Nígbà tẹ bá lọ sí island yẹn, ẹ̀yin wèrè náà lẹ lọ ń gbé island, ẹgbẹ́ táwọn kan ní pé bàbá ẹ drop us island. Nígbà tẹ bá débẹ̀ tán, ẹ̀yin náà lẹ ń pariwo fún pé climate change, the water is rising, the water is rising. Àná ló ń ra ilé sí ẹ̀gbẹ́ omi. Ẹ máa tanra yín bẹ̀, kẹ máa gégé, ègé tí ò ṣe gé, ẹni tó bá ní omi ń rise, ṣé ẹ máa lé wọn tó lọ kọ́lé sẹ́gbẹ̀ẹ́ omi? Ṣé ẹ máa rí wọn kọ́ ní island sẹ́gbẹ̀ẹ́ omi? Wèrè pọ̀ lórí wọn gan, ó pọ̀ gidi lórí wọn, wọ́n jọ orí ọ̀rọ̀ yẹn rẹpẹtẹ. Torí nǹkan tó wáyé pé climate ni torí climate la fi ṣe ṣe science ni wọ́n ṣe wọ́n máa nípa climate ni wọ́n mọ̀ pé water rising from the old level from this wèrè gidi. Òkúta kẹwàá tó fi ń dá omi ọ̀tọ́ ní pé àtìgbà tó kúta ìjọba omi ò tí kọjá èrè, àárò òkúta yẹn tó fi ń dá gbogbo ẹ̀mọ́ àárí. Àwọn tó dẹ̀ lọ sí Atlantica wọ́n jẹ́ kó yí wọn fáwọn tó lọ bẹ̀ tí wọ́n lọ ṣe the water increase ní Atlantica níbi tí snows and everything wà bẹ̀. Ìyẹn kọ́ la bá wà náà, but a kàn jẹ́ kó yí àwọn èèyàn pé a kàn déédéé bọ́ta láti sọ̀rọ̀ ká farabalẹ̀ ká mọ ohun tá à ń sọ. Bàbá ẹ bá wa gbé first page yẹn, mo fẹ́ rántí síbẹ̀, mo fi hàn pé ẹ rántí nípa ọ̀rọ̀ tí arábìnrin sọ, ó dárúkọ nínú àgbẹ̀ fáwọn tó ń ṣe àgbẹ̀. Ó ní kí ni èròjà pàápàá jùlọ nínú ohun tí wọ́n fi sínú ara wọn tó ń fi ń gbin àwọn oúnjẹ yìí, àbí fertilizer tó ń fi ń gbin àwọn oúnjẹ yìí, àtàwọn èso tí wọ́n kó fún wọn, ohun tó ń mú àmupapọ̀ tó fi sọ́ di èso. Bàbá ẹ jọ̀ọ́ bá mi gbé first page síbẹ̀. Ṣé wàá bẹ̀ bàbá? Ẹ wá ti sùn ní. Hello, bàbá, for God. Okay. Now, ní ohun kan tó arábìnrin dárúkọ, ó dárúkọ glyphosate. Èyí tá a mọ̀ sí pest resistant. Èyí túmọ̀ sí wípé èròjà kan tí wọ́n fi mọ́ tó máa pè ní ingredient tó ń fi mọ́ àwọn oúnjẹ tí wọ́n ti ṣe tó dàbí ẹni pé wọ́n gbé wá láti factory ni wọ́n build oúnjẹ yìí, Roundup fruits, àwọn ẹni tí Roundup, àwọn oúnjẹ tẹ́ pé wọ́n ti chemicalize, so àwọn èròjà tó ń lò sínú ẹ̀, èròjà yẹn, orúkọ èròjà yẹn náà ń pè ní glyphosate. But kí ni nǹkan tá a mọ̀ nípa glyphosate fún ara ẹja kan fún wọn? Wọ́n ní glyphosate is the active ingredient in Roundup, is a popular non-selective herbicide effective against a wide range of plant species. It is used in agriculture, forestry, home lawn and garden and industrial areas to control weeds and regulate plant growth. Ṣé glyphosate wọ́n ní wọ́n máa ń fi sí láti fi lè pé bí àkókò láti fi pa kòkòrò, ìyẹn àwọn oúnjẹ tá a bá ń gbìn, àwọn kòkòrò tó ń jẹ oúnjẹ wa, wọ́n ní wọ́n fi sínú ara nǹkan tó ń fi sínú àwọn ingredient tó fi ń ṣe ètò oúnjẹ yìí lélẹ̀, tó ń fi oúnjẹ yìí pé bọ̀tún nǹkan tá a mọ̀ gangan fún fàyè kí lè iṣẹ́ tó gangan ṣe fún rẹ̀, wọ́n náà máa ń ṣe kí ni àwọn kòkòrò tó lè máa jẹ oúnjẹ kó máa ń pa, wọ́n máa lò fún iṣẹ́ àgbẹ̀, forestry, àwọn tó ní garden nílé wọn, homeland and garden, àtàwọn àgbègbè ibi tẹ́ pé wọ́n ní àwọn igbó sí, láti lè make sure pé àwọn igbó yẹn ò kọjá ibì kan, àbí kò gùn, àbí kò pọ̀, àbí kò ya kọjá ibì kan. So ó máa ń control àwọn kankan ní ohun tá à ń pè ní glyphosate. Arábìnrin dárúkọ ẹ farabalẹ̀ ohun tí mò ń lọ bọ̀ o. Glyphosate náà fi sóúnjẹ tó ń fún wọn nílé o, ó wà nínú nǹkan tó ń fi ní òun náà fi ń pesticide tó ń fi ní pé tó bá fi sóúnjẹ tí síbílì bọ̀bọ̀ explain pé àwọn kòkòrò ní máa jẹ oúnjẹ wọn mú, oúnjẹ wọn á máa dán. Ẹ dáwọn bell pepper, ata tó ń ṣe ń sìn táwọn ọmọ ọ̀dọ́ tó ń sọ pé wọ́n enhance wọn, tó ní wọ́n ń kọ́ wọn ní hybrid planting, hybrid agriculture, tó yẹ pé ó ní bọ́n ṣe máa plant ẹ̀, but àwọn chemicals tẹ́ máa lò láti plant àwọn oúnjẹ yìí, àwọn nǹkan tó wà ní ẹ̀ la fẹ́ ṣàlàyé yìí o. Torí àwọn kan máa wọ pé GM báwo oúnjẹ ní ẹgbẹ́, okay, kí ni nǹkan tó wà ní ẹ̀ gangan? Òun ni ara àwọn tá a mú glyphosate kan nínú ẹ̀. Ó tẹ̀síwájú. Despite glyphosate's wide use, recent developments have cast a spotlight on potential health concerns linked to ingredients, multiple Roundup
Roundup lawsuit filed against Roundup manufacturer Bayer alleged exposure to the weed killer caused them to develop non-Hodgkin lymphoma and other cancers. Wọ́n jẹ́ kó yọ ánsìn pé lẹ́yìn ìgbà tó ti ń lo èròjà yìí sínú oúnjẹ yìí, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti lọ sílé ẹjọ́ o. Wọ́n ti gbé ilé iṣẹ́ yìí yẹn ilé iṣẹ́ Bayer Bayer wọ́n ti gbé lọ sílé ẹjọ́ àtàwọn Roundup lawsuit ìyẹn àwọn tó ń ṣe ètò oúnjẹ tó ti di oúnjẹ tó ti original tó ti made ẹbí synthetic tó ti pé wọ́n di fake food. Wọ́n ní wọ́n ti gbé lọ sílé ẹjọ́ dáadáa, wọ́n ti gbé lọ sílé ẹjọ́ ṣe é rí fún pé ohun tó ń ṣe yìí ó ń fa cancer. Lawsuit wà lórí ẹ̀ already fún ohun tí wọ́n ń gbé wá fún wọn ṣe àgbàdo tó fi ń gbé oúnjẹ nílé ìsìn tó ń gbé fún àwọn àgbẹ̀ wa fertilizer rí gbogbo ẹ̀ ohun tó wà náà tó fi ń ṣe fún wọn. Ó tẹ̀síwájú, glyphosate in Roundup and other products first introduced in 1974. Wọ́n ní ọdún 1974 ló ti wà. Ṣé mo ṣàlàyé fún alẹ́ kan yẹn pé tá a bá ń sọ nǹkan fáwọn èèyàn ni pé ìbẹ̀rù ni o, wọ́n dẹ̀dẹ̀ bẹ̀rù bù wá ni o. Ṣé rí ìgbà tí wọ́n ti ṣe láti 1974? So tó bá ṣàlàyé fún èèyàn tẹ́lẹ̀ pé wọ́n dá ìbẹ̀rù wo ní nǹkan tó ti wà títí ìwọ ló mọ. Nǹkan tí yóò mọ̀ tí ẹ̀ ṣe wá débi wá mọ̀, wá ní ìbẹ̀rù wo kí la ló ń bàyàn lẹ́rù. Èmi yàn túmọ̀ sí pé ọkàn ẹ ò lè gbé nǹkan kan, ó kọ yẹ ọ̀lẹ ọkàn ni. Ó yẹ ọ̀lẹ ọkàn láti lè ro nǹkan kan because laziness of the mind. Wọ́n ní nǹkan yóò dá o torí pé o nífẹ̀ẹ́ àbí o ò lè yẹ wò kó research àbí ìwọ̀n wá ní no. Ìyẹn ò mórí pípé wá. Ìyẹn ò mú orí pípé wá. Tí èèyàn bá ní ìgbàgbọ́ ní nǹkan tí nǹkan ò bá dáyàn lójú ò bá dáyàn lójú èèyàn máa fi gbá orí ẹ̀ wò ni kó bá dẹ lójú ni. Wọ́n lè dẹ lójú wàá tú yẹ ni wàá jẹ́ kó yé àwọn èèyàn pé nǹkan tó ń ṣe yìí kò ṣe ohun tó dára. Ẹ̀dọ́ tẹ̀síwájú. First introduced in 1974 as the active ingredient in Roundup, more than 750 glyphosate-based products are now available on the market. Other popular weed killers containing glyphosate include Rodeo and Touchdown. Ó jẹ́ kó yá pé ní gbogbo àwọn ọjà tó wà lórí igbá tárí lè ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ bíi 750 products. Tẹ́lẹ̀ pé kò ń ṣe pé ó kọ̀ bá gbígbìn àgbẹ̀ nìkan wá, ó ti wà lórí igbá táwọn èèyàn ti ń jẹ tipẹ́tipẹ́ táwọn àti mọ̀ nígbà tó ní wọ́n ti wà láti 1974. So láti ní cancer ló fà á ìwé ṣe ti ń rí mo fẹ́ ká máa kó máa yé wa ni o. So ní ìṣòro ti wà lórí igbá tó ń lò ó tún wà nínú gbogbo àwọn oríṣiríṣi nǹkan tó fẹ́ ń pa àwọn koríko ta ní ẹ jẹ́ ká ló kẹ́míkà kan ká fi pa èròjà yìí ó wà nínú àwọn nǹkan yìí náà. Ó tẹ̀síwájú, Bayer acquired Roundup from Monsanto in 2018. Ilé-iṣẹ́ Bayer ó ra ilé-iṣẹ́ Roundup yìí lọ́wọ́ Monsanto tó yí ní òkè òkun láwọn olè òkun funfun wọ́n ti lé àwọn pípò ìpápá jùlọ ní France wọ́n lé Monsanto wọ́n lé bu Bayer ní problem lamẹ́ríkà. Ṣé mo kí Bayer yìí ti kọ́kọ́ ní problem ní Nàìjíríà rí? Ǹjẹ́ wọ́n ti Bayer yìí tó ní problem ní Nàìjíríà pẹ̀lú corruption? Ṣé wọ́n ti Bayer yìí? The same people yìí ni o. Ṣé wọ́n ti Bayer? Mo rí bẹ́ẹ̀ wọ́n ti story Bayer. The same àwọn náà ló wà ní ẹ̀. Àwọn ló ra gbogbo Monsanto yẹn nígbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń tọ́ka sí wọn ní gbogbo àgbáyé ní 2018. In 2023, Bayer pledged to reformulate its residential Roundup product to remove glyphosate. Lọ́dún 2023, wọ́n ní Bayer ṣe ìgbìmọ̀ pé òun máa yọ èròjà yìí kúrò nínú àwọn ọjà tó ń ṣe. Roundup products formulated for agriculture and other larger scale applications still contain glyphosate. Ṣùgbọ́n o, nígbà tó náà máa yọ o, àwọn èròjà tó ṣe ń lò láti máa ṣe ohun ìgbìn lọ́nà ńlá káàkiri large scale production wọ́n ní wọ́n ṣe ń lo èròjà yìí nínú oúnjẹ. A mọ̀ bóyá wọ́n yọ nínú àwọn ohun tó ń fi ń pa àwọn koríko àtàwọn kankan tó ń lò ní àwọn farm ṣùgbọ́n o ní èròjà gbíngbin oúnjẹ o wọ́n ní wọn yọ kúrò ó ṣì wà nínú èròjà gbíngbin oúnjẹ. Òun ni arábìnrin yìí fi hàn wálẹ̀ kan yẹn kẹ́rí kẹ́míkà náà ló ṣì wà ní Burkina Faso ṣe rí bẹ́ẹ̀ yẹn pé ó ṣì wà ń bẹ̀. Ó ṣì wà nínú lílo àgbẹ̀ nílò gbígbin ohun ní orí ilẹ̀
ṣe ti bẹ́ẹ̀ yẹn pé ó wà very dangerous. So ẹ̀yin tẹ́ ń wò pé oúnjẹ lásán ni kò sí nǹkan kan bẹ́ẹ̀ kò lè pa á lára, mo fẹ́ kárí bó ṣe lè pa á lára tó kó lè yé wa dáadáa ni, because ìgbà míì àlàyé yìí àlàyé yìí ó yẹ kó jẹ́ personal understanding. Kò dìgbà tí èèyàn méjì mẹ́ta bá pín ìwọ gan akọ́ déédéé rò fún rẹ pé ẹni tí bá jẹ kẹ́míkà kí ló máa ṣe lára mi, bó bá jẹ oúnjẹ kan tí ó dára lára kí ló máa ń react lára fún ẹ. Àwọn oúnjẹ kan wà tẹ́ pé tó bá bẹ́ lára mu, àwọn oúnjẹ tẹ́ pé kò dàbí bọ̀rọ̀ bó jẹ́ tó ń jẹ, wàá jẹ apple kò dàbí apple, wàá jẹ carrot kò dàbí carrot, wàá jẹ coconut kò dàbí coconut, kò dàbí nǹkan tó ń jẹ mọ́. Gbogbo àwọn oúnjẹ yẹn wà lè so nínú mọ́. Ó ti bẹ̀rẹ̀ sí ń jẹun tó yẹ pé wọ́n artificially build ẹ̀ ni. Àwọn nǹkan tó lè jẹ́ kó máa build yẹ kó máa dán tó yẹ pé nǹkan kan kòkòrò nísàlẹ̀ tẹ́ pé o rè jẹ́ kò ní bàjẹ́. Àwọn nǹkan tó gbé dúró ẹ̀ ní glyphosate, àwọn nǹkan tó gbé dúró tó yẹ kó máa rí bẹ́ẹ̀ kó dáa. Àwọn oúnjẹ tẹ́ pé tó bá gbé àwọn oúnjẹ McDonald's yẹn gbà mí tó bá gbé síta tó ń di oṣù mẹ́ta á máa dán ni o. O gbé burger àti chips o gbé síta, wọ́n ti ń ṣe experiment yẹn gbé sílẹ̀ báyìí, oṣù mẹ́ta á sì máa dán. Apple tó rà oṣù mẹ́rin á sì máa dán. Àwọn ọlọ́jà ní pé ó dáa, ṣe ní nǹkan tó fi mú àwọn ọlọ́jà ni pé àwọn believe pé àwọn lè máa ta ọjà wọn, àbí kò yé wọn, nǹkan tó fi tàn wọ́n nìyẹn, because first sales ó máa tà dáadáa bí first or second sales, later ó ò ní tà bó ṣe máa kọ́kọ́ rí nìyẹn. So ìyẹn ti di dependency nìyẹn, ìyẹn ti gbóúnjẹ lọ́wọ́ ẹ̀ nìyẹn, so á máa kó oúnjẹ tiẹ̀ wọlé ni, á dẹ̀ máa ṣe oúnjẹ tiẹ̀ nílùú rẹ̀, nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Now ká wá wo bàbá bá gbé common side effects of glyphosate exposure. No, common side effects of glyphosate exposure. Common side effects. Ìkẹta, the third one, tó tẹ̀lé ra wọn. No, before ilé. You talk of common side effects. Ṣé òun nìyẹn? No, ó kọ́ nìyẹn o. Common side effects. Òun nìyẹn. Ẹ ṣé gan. Now, kí ni ohun tó tún fà fún wa sínú side effect yẹn? Nínú pé tí wọ́n bá ń jẹ oúnjẹ tó bá ní irú èròjà yìí nínú ẹ̀, kí ló ń ṣe fún ara? Mo kó kàtúkà tó wò dáadáa ni. Àbí kò yàtọ̀ tá bá ń kàn dárúkọ sọ̀rọ̀ àwọn èèyàn máa bẹ́ẹ̀ pa sọ̀rọ̀ jù, ẹ jẹ́ ká wo nǹkan tó ń ṣe lára gan. Studies lélẹ̀ o. These are the studies even from the NIH. Láyé rí. Àwọn àpẹẹrẹ ìgbórúkọ wọn sí that study, but ohun kan tẹ̀ rí lélẹ̀. Ó ní the common side effects, kí ni nǹkan tó ń fà lára? Kí ni ohun tó ń ṣe nípa lára? Interaction with glyphosate may lead to a variety of side effects, the severity of which depends on key toxicology variables, the amount and the duration of contact. The most common health issues stem from inhalation or skin contacts. Nǹkan tó jẹ́ kó yí wa níbí ni sí pé ètò pé wọ́n gbé àwọn èròjà yìí, wọ́n gbé sínú oúnjẹ, àwọn tó lè máa fà nínú ara wa á máa bà àwọn nǹkan ara wa jẹ́. Tá a bá súnmọ́ àwọn nǹkan yìí, tá a bá súnmọ́, pàápàá jùlọ pé tá a bá fara súnmọ́ àwọn nǹkan yìí, ó lè ní ipa lára wa. Bí àpẹẹrẹ, tẹ́ bá rí àwọn àgbẹ̀ tí wọ́n ní oko tí wọ́n ń lo kinní, àbí tẹ́ bá ń wo àwọn fídíò kankan tẹ́ rí àwọn àgbẹ̀ tó ń lo àwọn chemicals, kí lẹ máa ṣàkíyèsí? Ẹ rí pé wọ́n máa wọ overall, wọ́n máa dé kinní kan bí waterproof báyìí, á dàbí eégún. Wọ́n á wá dé gbogbo ẹ̀ àti kinní tó dàbí àwọn sójú bẹ́ẹ̀ tó lọ sí moon. Á wá wọ glove, á wọ̀ délẹ̀ ni o. Wọ́n á wá mú kinní plate yẹn bí chemical bí wọ́n máa fi sí gbogbo oúnjẹ tí wọ́n notice wọn ni. Ẹ máa rí wọn máa spray báyìí. Ẹ wá bèrè pé oúnjẹ tí wọ́n fẹ́ jẹ ni wọ́n spray yẹn. Ẹni tó ń spray ẹ̀ òun wọṣọ pé chemical yẹn má bàa kàn lára àbí kó má bàa mí. Ṣùgbọ́n yìí tẹ́ ń jẹ́ ẹni ẹ̀ ń jẹ oúnjẹ tó dáa. Mo sọ pé nǹkan tá à ń sọ yìí ó ní ṣe pẹ̀lú kankan wa individual wa láti rò dáadáa ni. Ẹ nídìí láti kó oúnjẹ láti rò. Ẹ kọ̀ wo picture pé ẹni tó ń spray oúnjẹ yín nǹkan tó wọ̀. Oúnjẹ yẹn lẹ́yìn dẹ̀ máa jẹ́ ẹ̀rọ oúnjẹ ni. Ẹni kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Bí a kà bèèrè lọ́yìn tó ń spray yẹn pé kí ni tó fi ń wọ nǹkan tó ń wọ̀ yìí náà. Òun náà fún mi pé side effect ni pé o ò lè kí ni tó bá kàn lára ó máa ba rẹ̀ toxic ni bí acid. Ó ní nǹkan tó máa ṣe lára ẹ̀. Ó máa ba skin ẹ̀ jẹ́, ó máa ba body ẹ̀ jẹ́. Ní bá ní pé àìsàn ara tó bá mí lásán tó mí pẹ̀lú tó gbóòórùn ẹ̀ inhaling tó bá ń gbóòórùn lásán ó lè máa fa wàhálà or kó tó fa wàhálà sí skin yẹn sí
skin body ẹ̀ so ẹ̀yin àgbẹ̀ tó ń kó fún tẹ́ ẹ̀ mọ̀ kan tẹ́ ẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ mọ̀ kan tẹ́ ẹ̀ ń ṣe ọlọ́mọ ẹ̀ kí yàn kọ̀ ya ignorant ṣá ọlọ́run gbà ràn wá o. Now ó tẹ̀síwájú potential health effects of glyphosate exposure include so tó bá ti nǹkan tó máa dojúkọ tó bá ti ń lo àwọn nǹkan yìí kí ni àwọn nǹkan tó bá máa bẹ̀rẹ̀ sí máa notice tá a máa ṣẹlẹ̀ sí ẹ àkọ́kọ́ asthma ìyẹn àìsàn asthma àwọn tó ń lo àìsàn asthma tó ń ṣe wàá kọ́ àìsàn yìí bẹ̀. Ìkejì burns in the mouth and throat ẹnu ẹ̀ á máa gbóná àbí á máa jóná á máa jó ẹ burns in the mouth and throat ìgbẹ́ kí ọ̀fun èèyàn máa jóyàn tó lé àwọn nǹkan tó ń jẹ wàá kó lè máa yẹ pé òun láìsàn ọ̀fun tó ń jó ẹ sókè balẹ̀ máa mọ̀ ọ́n à ń ṣàlàyé fáwọn tó bá máa yé diarrhea bóyá àwa dédé wa máa yàgbẹ́ oríṣiríṣi wàá kọ̀ máa yàgbẹ́ lọ torí ara wa system body wa kò bá artificial lọ ó ti bá natural lọ láti ìgbà tó ti bí ẹ wá natural ni so ti bẹ̀ sí ń lo ohun tó yẹ pé kò ń ṣe natural base ó ti ń lo artificial base definitely a máa takò nǹkan tó wà náà torí nǹkan tí ò dáa mọ̀ ni torí ìdánilára èèyàn ní àtiwá ló ti ń wá tó bá máa wà healthy nǹkan tó bá máa jẹ òun máa jẹ́ kó wà health is wealth so wàá bẹ̀rẹ̀ sí máa ya àwọn ìgbẹ́ reaction high irritation ojú lè bẹ̀rẹ̀ sí máa yún ẹ fẹ̀yìn àgbẹ̀ àtàwọn tó ń jẹ́ à ń ka nǹkan tí kìíní yìí ń fà lára ìyẹn tó bá expose ara ẹ sí glyphosate ká tó wá sọ pé àwọn tó ń jẹ́ sínú high irritation ojú lè máa yún ẹ kó máa ní àìsàn ojú increase saliva wàá bẹ̀rẹ̀ sí máa bẹ́tọ́ wàá máa bẹ́tọ́ ọ̀rọ̀ kò tún wá máa gùfé bójú jẹ kan sì gùfé àlọ́ gas ohun tó ń jẹ mo rò bó ń yé wa baba next page nausea o ò tẹ̀lé mọ ohun tó ń ṣe ẹ́ gan wàá kọ̀ máa ṣe rádaràda rédèrèdè ráhùnráhùn ọ̀rọ̀ ò ní yí ẹ jókòó báyìí ara mi ò gbà á máa wà very nauseous respiratory irritation nǹkan tí wàá máa gbóòórùn á máa irritate ẹni tó bá ti ń gbọ́ nínú òórùn ẹ kẹ́míkà yẹn tó bá ti a kò máa dànù ẹ á máa po inú ẹ pò skin irritation á máa ó lè fa nǹkan sára ẹ lárí alẹ́ ní bọ́dì ẹ ní bọ́dì kò ń ṣe nínú ní skin lásán á máa fa skin irritation vomiting wàá máa bì àwọn nǹkan ní kẹ́míkà yẹn lásán ó lè ṣe tó bá súnmọ́ òun ló fà á tẹ́ pé ẹni tó ń spray ẹ̀ yẹn tí ó ti yẹ yín sìn tó fi ń cover ẹ̀ nìyẹn torí ó mọ̀ pé nǹkan máa ṣẹlẹ̀ sóhun lélẹ̀ rògbòn yé wa wá tẹ̀síwájú why glyphosate does not readily pass through human skin it can be fatal wọ́n ní ṣùgbọ́n ó lè má lè wọ́n mọ̀ pé kò lè gba ara èèyàn wọlé o sínú body àfi tí èèyàn bá yẹ kí ni tí wọ́n bá jẹ́ it can be fatal if swallowed ṣùgbọ́n ó léwu tẹ́ bá gbé mi ṣé ó ní ìdí láti ṣàlàyé àwọn nǹkan báyìí náà tí yàn ti ọkà tí yàn ka yẹn tí yàn gbẹ̀yàn yàn wọ̀ pé ok ṣé nǹkan tí yàn fẹ́ máa lélẹ̀ but wọ́n ṣe package ẹ̀ wá fáwọn èèyàn green revolution and green ẹ̀pá and green revolution green industrialization you eat nothing and you have nothing and be happy just la sọ pé wọ́n gbé bugs wá pé wọ́n máa jẹ cricket wọ́n á máa jẹ àwọn kòkòrò wọ́n máa jẹ oríṣiríṣi oúnjẹ tó máa jẹ nìyẹn pé the insect protein bílí bọ̀bọ̀ náà ló ṣe bílí bọ̀bọ̀ ni kò sí nítorí ṣe gbogbo ló wà pátápátá change the dynamics of functions of eating ìṣe bá ṣe ń jẹun lágbàáyé bọ̀bọ̀ ìfẹ́ change gbogbo ẹ̀ òun ló mọ gbogbo ẹ̀ bá ṣe máa jẹun nǹkan tó tí bọ́dì wa fẹ́ ó mọ gbogbo ẹ̀ so bọ̀bọ̀ ń yé wa. So wọ́n tẹ̀síwájú the National Pesticide Information Center studies show that glyphosate leaves the body soon after ingestion through urine and feces without changing its chemical composition. wọ́n lè ṣùgbọ́n àwọn tó dá kíní ilẹ̀ wọ́n lè kíní yìí o àwọn National Pesticide Information Center lára wọn wọ́n ní wọ́n ṣe study pé tó bá ti jẹ́ pé kò kí ń dúró sára ó máa kúrò lára ẹjọ́ kíni kò dúró sára yẹn kíni kò tó kúrò lára ṣé dandan ni ká gbà sára ni kíni kò tó ẹ máa gbọ́dọ̀ wọ́n ní kò ní dúró ṣùgbọ́n o kò ní dúró sára yín o torí pé kíni ó máa gba ibi ìtọ̀ àti ibi ìgbẹ́ ló máa bá jáde ṣé àwa nídìí gbogbo wàhálà yẹn ni ṣé bọ́dì wa jẹ́ǹkì tó máa ṣe máa process ìgbà tí pé bọ́dì wa natural tó lóun dá ara wa nínú ara wa ta ní
immune system tó ń jà fún wa, immune system tó yẹ pé ó lè detect àìsàn tó ń ṣe ti body tó máa bàjà fún bọ́lá ń ṣe body wọ́n wà very powerful. Tẹ́ bá gbàgbà yẹ bí body wa ṣe ń ṣiṣẹ́, ẹ máa rò bí engine ni, bí engine ló ṣe rí. Tẹ́ bá àwọn doctor tí wọ́n lè ṣàlàyé fún wa, ẹ máa gbọ́ wọn lẹ́nu àti ṣàlàyé ẹ̀ kọjá. Níwọ̀n bàtà lè ṣe àwọn ṣe doctor, ṣùgbọ́n a lè kà á. Now tó bá àwọn tó bá lọ sí body ṣiṣẹ́, so why tá a fi máa fẹ́ nǹkan tó yẹ kó máa wà toxic nínú body wa? Tá bá ní pé tá bá ṣàti tọ́ jáde, tá bá ti yẹ jáde ó ti tán nìyẹn. Ìrònú wèrè ni náà, kí la jẹ́ fún in the first place? Nígbà tẹ́ pàdé natural àwọn tá à ń jẹ tẹ́ pẹ̀yìn á rí pé nǹkan báyìí àwọn ìgbìmọ̀ tó gbé kalẹ̀ wọ́n wá sọ pé kò ní dúró lára yín o, ẹ bá ṣàti tọ́ láti yàgbẹ́ ó ti tán. Ṣé ẹ̀ náà ń gbọ́dọ̀? Àbí kò yá? Ṣé last one ẹni bàbá wọn nìyẹn àbí? Now Roundup táwọn pè ta ní Roundup yẹn jẹ́ Roundup is a widely used herbicide containing glyphosate as its active ingredient. So nígbà tá a sọ pé bàbá yẹn ra Roundup àti ingredient tó ń fi sí, ọ̀ à ń jẹ́ kó mọ̀ pé ètò ìtumọ̀ Roundup tó ń fi sí yẹn ó jẹ́ ohun tó yẹ pé ó ní ṣe pẹ̀lú glyphosate náà ló wà nù ẹ̀, and it's an active ingredient tó yẹ pé ó ní iṣẹ́ tó fẹ́ lọ ṣe ń bẹ̀, ó ní iṣẹ́ tó ń fi sínú ẹ̀. First registered in the United States in 1974. America not registered in 1974. It is commonly applied to crops, lawns and gardens. Wọ́n mọ̀ sí pé wọ́n máa fi sínú ṣe gbígbìn lawns and gardens, agbègbè àwọn oko gbogbo nǹkan bẹ́ẹ̀ wọ́n fi síbẹ̀. It is used as increased with Roundup ready crops. These crops are genetically modified plants resistant to glyphosate effects, making them easier to treat. The broader use of Roundup has led to a great exposure risk. You see? So wọ́n jẹ́ kó jẹ́ kí èso bí àpẹẹrẹ kó tètè wù, kó tètè dán, á tètè rẹ́dì. Ṣe ni bẹ́ẹ̀ yẹn sìn, tẹ́ pé àwọn àgbẹ̀ máa dúró wá sọ fún àgbẹ̀ pé ẹ má wọrí òyìn tẹ́ ṣe máa dúró dé òjò àbí ìgbà òjò kẹ́ tó gbé nǹkan. Ṣé tẹ́ bá ń lo àwọn kẹ́míkà yìí, bó jẹ́ ìgbà ọ̀run ni, ó máa wù. Nǹkan tó fi dá orí wọn rú ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ yẹn rú yẹn. Àwọn rò pé so a ní láti máa dúró dé ìgbà òjò nìkan. So a lè máa sọ pé most of the àwọn farmers nǹkan tó máa rò yẹn pé so a ní láti dúró dé ìgbà rainy season, ìgbà òjò kẹ́tọ́ yà gbìn ká lè gbìn nígbà òrùn, a lè gbìn nígbà kan lè gbìn nígbà. But nǹkan tẹ́ ń gbìn yìí ó kò máa profitable fún ọjà fún ìgbà alákọ̀ọ́kọ́ yín nìkan. Lẹ́yìn ni àwọn èèyàn máa rí pé kò ń ṣe ohun tó lè máa lò because ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó ti yí àwọn èèyàn kọjá yóò ṣe tà. Tẹ́ bá ní àwọn èèyàn tẹ́ bá lè tà sí àṣẹ fẹ́ máa kó fáwọn láti máa jẹ. Nígbà tẹ́ bá ti farabalẹ̀ kẹ́tẹ́ fọwọ́ ara yín pa gbogbo ohun ìgbín yín natural yẹn ti gbà tán, ẹ wá mú artificial òun lẹ wá ní dọ́pẹ̀rẹ̀pẹ̀tẹ̀. Ṣé rí cotton tí wọ́n ní wọ́n gbé ní Burkina Faso kò sí tó wà rà lọ́wọ́ wọn mọ́. Bó ṣe máa rí nìyẹn, so kí ló wá kù ẹ wá máa jẹ torí kò sọ́nà tẹ́ máa fi lè rí èso mọ́. Ẹni tí ó ti kó èso yín sìn ó ti ba ilẹ̀ yín, ó ti mọ̀ sọ pé tẹ́ bá gbìn ó máa balẹ̀ yín jẹ́. So everything tó máa yẹ pé dependent ẹ ní láti ọ̀sọ́dọ̀ oko mọ́. Àwọn ọmọ máa ṣe artificial food fún yín, ẹ ṣáà máa lọ sí supermarket yẹn, wọ́n ti package ẹ̀, ó ti ní expiring date, ó ti ní gbogbo ẹ̀, wọ́n organize everybody láti lè fall in line. So ìyẹn ló wá lọ broader system of the control system tó lọ káàkiri òun lè máa ṣe pé sustainable development, sustainable food. So nísìn òun lè sustainable distribution of food tẹ́ ẹ̀ nìyẹn ẹ bá gbàgbé sí wọ́n test run yẹn ni ẹ kọ́kọ́ fi ìdìpọ̀ àwọn náà kẹ́ wo bí wọ́n máa coordinate láti wá tò láti gbàgbé sí ṣé wọ́n tò àwọn tò. So tá a bá gbé tiwa dé genetic wa so àákọ́ wọ́n ti use mọ́ wọ́n ti ń try already wọ́n ti ń jẹ àwọn ìrẹsì mọ́ wọ́n ti ń jẹ oríṣiríṣi bẹ́ẹ̀. So nísìn tẹ́ bá gbé oríṣi àwọn nǹkan míì tó yẹ ká máa dán ṣe àwọn èèyàn láìka ó dán wọ́n bẹ̀ sí máa wò pé àìní dán ó ń dán ó máa wà pa fún láti lò. So ó dẹ̀ máa jẹ́ gàjàmbá fún wọn láì mọ̀. A kí gbogbo ọmọdé lẹ́ẹ̀kan sí mo rò pé ó yé wa nísìnyí pé ìdíta láti mú orílẹ̀-èdè wa dúró dáadáa sovereignty wa ṣe pàtàkì ó ṣe kókó mo la láti mójútó torí màmá sọ fún àwọn NGOs yẹn ká ṣe kíni ká ṣọ́ra fún wọn gan. Àwọn tó fẹ́ lọ gbé ìṣe wa báyìí lọ ṣe ṣe oúnjẹ màmá ní pé bá a ṣe ń ṣe oúnjẹ wa pẹ̀lú ewé o èyí tó bá ní pẹ̀lú ewé o tó bá ní bá a ṣe máa ṣe nìyẹn. Kí ló dẹ̀ máa fà ṣé ẹ ti rí àwọn ewu tó wà níta? So ẹ tó bá máa gbé nǹkan kan wá àá ní báwa ṣe ń ṣe eléyìí gbé mi wá. Ẹnìkan ní pé kí là ń ka history fún kí ní history máa ṣe tí history ò bá ní history ń sìn ìgbìn iṣẹ́ ìgbìn ó ti fẹ́ di history pẹ̀lú àwọn kan lọ́wọ́ nísìn láyé táwa ń sìn wọ́n ti fẹ́ change history. So nísìn tí a bá fẹ́ wá solution kílẹ̀ máa wá ṣé kò yẹ pé máa padà sórí history iṣẹ́ ìgbìn ni. So àwọn tó ní pé history wà important bí a kẹ lọ wá túmọ̀ history dà kó lè yé wa. A kí gbogbo ọmọdé lẹ́lẹ̀ kan sí o ẹ ṣeun tí wàá gbà lẹ́ni ibi tá a máa mú òpin ètò tẹ̀lé sílẹ̀ bàbá oníkọlùkọ alẹ́ mú ètò kàn wá nínú ìtasọ yìí pàápàá jù òwú ẹ̀ ló kàn wá o ṣùgbọ́n tó bá yé wa jẹ́ ká mú tó bá yé wa jẹ́ ká tó gbọ́ ká tó gbàdá ká tó gbọ́ àlàyé yìí bóyá tó lè yé wa sí. So tá a bá wọ́n máa pariwo GMO oúnjẹ nìkan ẹ jẹ́ ká máa fọkàn sí pé ẹ̀fọn ti wá o bẹ́ẹ̀ ló ṣiṣẹ́ dẹ̀ wá bó bá dẹ̀ ṣe ń wá àtún máa gbé wá àjẹ́ kó máa jẹ́ àwọn aládé pé ààbò wa ó ṣe pàtàkì lórílẹ̀-èdè wa
abo àwọn ọmọ wa ó ṣe pàtàkì lórílẹ̀-èdè wa, ètò ìbímọ wa ó ṣe pàtàkì lórílẹ̀-èdè wa, wọ́n ń kó oògùn ìṣẹ́yún wá, wọ́n ń ṣe abortion clinic, ẹ ṣọ́ra o, òwò wà ń di ẹ̀ o, pé wọ́n ń ṣẹ́yún o, òwò ńlá ni o, pé wọ́n ń ṣẹ́ oyún, àwọn tó ń lò wọ́n pọ̀ tó ń lo tissue àwọn ọmọ tó bá ti abort o, wọ́n pọ̀ tó ń lò dáadáa. Nílẹ̀ Yorùbá tá a bá bímọ, wọ́n ní ìbí ọmọ a máa ń gbé ìbí ọmọ, ó ní ìtìjọ́ fi máa ń rìn mọ́lẹ̀, àwọn kan á gbé ìbí ọmọ, owó ńlá ló wà nídìí ìbí ọmọ o. So ẹ ṣọ́ra fún àwọn ará bí o, ẹ ṣọ́ra gidi gan. Ọ̀rọ̀ yóò ní jù bá lálẹ́ yìí o, a kí gbogbo alẹ́ kan sí, ẹ ṣeun tí wàá gbẹ̀tọ̀ lálẹ́ yìí, láyọ̀ la tún máa pàdé o, lágbára Elédùmarè. A kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, pápá tí wàá gbọ́ wa, ẹ̀yin olólùfẹ́ wa, lágbára Elédùmarè. Àní ojú oorun dójú kó, àdẹ̀dẹ̀ jẹun kóhun tó máa kó àbámọ̀ bá wa o. A kí wa lẹ́ẹ̀kan sí o, ẹ ṣeun gan. Ó yá bàbá. A kí gbogbo àwọn pátá lórí ètò. Bàbá dẹ̀ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún gbogbo àwa ìran ọmọ Democratic Republic of Yorùbá. Wọ́n ní ọ̀rọ̀ kékeré báyìí la máa sọ fún ọmọlúwàbí tó bá dénú ẹ̀, jẹ́ kí gbogbo ẹ̀ di odidi. Gbogbo ọ̀rọ̀ tán ẹ gbọ́ lálẹ́ òní, ẹ jẹ́ kó di odidi. Tó tẹ̀ jẹ́ pé àárọ̀ la wà, àbọ̀sán àbí ibikíbi tó ní kálukú wa bá wà, ẹ jẹ́ gbogbo ọ̀rọ̀ tá a gbọ́, ẹ jẹ́ kó di odidi nínú wa. Elédùmarè lọ́jọ́ tòní kò ní fi wá lẹ̀. Lẹ́ẹ̀kan sí, ní orí ètò ìjùbá ìlọ tí bàbá dẹ̀ ṣe sọ, ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti share, tẹ́ ẹ̀ bá ti like, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí lórí. Elédùmarè á wà pẹ̀lú wa. Oorun ayọ̀ la máa sùn, àní tójú oorun dójú kú, láṣẹ Elédùmarè. Ó dìgbà, ire o, bye for now.